Ọmọdúà bá mú okay mo ní fìlà mi wà like my day fìlà bá mú fìlà mi wá bẹ́ẹ̀ mú fìlà mi wá no bag mi the other bag tó wà níbẹ̀ lọ mú fìlà mi fún mi bá mú any of the fìlà either the Yoruba Nation or the military one wọ́n ní Koiki ló fẹ́ dógun sílẹ̀ mo ní èmi kẹ̀ no kò ṣí zip yẹn kò mú wá fún mi mo ní báwo lèmi ṣe fẹ́ dógun sílẹ̀ kí lèmi ní tí mo fẹ́ fi dógun sílẹ̀ ní Nàìjíríà kí ni jérò mi ní àwọn power bank iPhone mi lélẹ̀ fóònù yẹn ti wíìkì gan àdẹ̀rọ̀wó rà mí ẹ káàárọ̀ gbogbo ilé lẹ́ẹ̀kan sí ẹ bá bínú ẹ ti rí YouTube ṣò lára àárọ̀ a ṣe bread butter bó ṣe jẹ́ kí wọn náà máa ṣe fáwọn ọmọ ẹ nílé lélẹ̀ kò sí nǹkan kan tó jẹ́ flour ló fi ń ṣe tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni bread should be the cheapest thing tíyàn lè lọ sí ìta méjì ni mo rà tó bá rí mo ṣe advert fún wọn but Abuja bread ni but mo endorse anybody Yoruba Nation nìkan ni mo endorse so òun lélẹ̀ so bread mi lórí mo mọ̀ bí a bí less than £2 lọ́ntà òun ló yẹ kó cheap jù ní gbogbo Nàìjíríà ó yẹ káwọn èèyàn lè máa rí búrẹ́dì jẹ but irọ́ for where bọ́lá ti fẹ́ rí búrẹ́dì jẹ níbo ló ti fẹ́ rí búrẹ́dì jẹ the wickedness of the ṣẹ́rí Buhari ṣẹ́rí Wàsíù ó yẹ kẹ́ sọ̀kò pa ni torí ẹ̀yin tẹ́ lọ jó Wàsíù fún Buhari ní 2015 ṣé Buhari ti sọ̀rọ̀ àti gbọ́ Buhari ti sọ̀rọ̀ àti gbọ́ àwọn èèyàn ti lọ gbọ́ Buhari ní 2015 tí Wàsíù bá ti gbé máìkì ẹ̀ sẹ́nu báyìí gbogbo ọmọ Yorùbá ọmọ tó ń ṣe wọ́n mọ́ ẹ mọ̀ pé Wàsíù ló máa ń gbé síwájú wọ́n mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá láìkì Wàsíù èmi náà láìkì ẹ but at the end of the day kí ni ẹni ṣe fún wa òun máa lówó lọ́wọ́ Wàsíù lè travel ó ní resident status ó dà pé ti Canada àbí ti America so he can travel around the world so àwọn ọmọ ẹ̀dẹ̀ ń gbádùn ó dà pọ́n ọmọ ẹ̀kan wà lórí Instagram ó rí fìlà ni kò sí fìlà kankan níbẹ̀ go and check where the jackets are kí fìlà wà ń bẹ̀ náà wọ́n ní Buhari ti sọ̀rọ̀ àti gbọ́ Bright Alabi Bonju ẹ jẹ́ àwọn agbóyè lọ. àwọn ọmọ Yorùbá kò tún òjìire kájọ bínú kan bára wà lólóòótọ́ ara fi ọ́ nílé lórí. gbẹ́gbẹ́gbẹ́. àyírípo ọwọ́ mẹ́jọ Mr. Popular o. ló gbọ́ ọmọ ẹjọ́ níyàwó òṣìṣú ọwọ́. àwọn ọmọ Yorùbá kò tún òjìire o. ìfọwọ́sowọ́pọ̀. bẹ́ẹ̀ni nígbà tá a náà fẹ́ lọ táwọn politician Yorùbá ní pé ká má ì tí lọ. breakfast is ready. wàlátà bàbá nìyẹn wàlátà tèmi kọ́sì mi nìyẹn wàláì tàbára fi lọ Manchester ní sí ti bá pè báyìí ó ń bọ̀ nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀ olórí ẹbí wa nìyẹn bàbá mi Kúnlé Ṣítà mú kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí tàbájú wọn ló ọ̀rọ̀ àjọ bí bàbá àfáàlélẹ́ yìí láti Ọ̀ṣun State bàbá lálùbáríkà bàbá yẹn ó faraya gidi lánàá àfáà Kim fúnra pàwọn náà ni bàbá mi Paul mo rí tẹ́ ń gbádùn Ọládùjọyè mo rí nínú ṣíìpù kan kò ní bàjẹ́ fún àfáà Kim náà ni fúnra pàwọn ni Alhamdi TV àfáà Kim mo rí tẹ́ àfáà yẹn wọ́n bínú gidi lánàá wàhálà àfáà ṣẹ́rí mo ṣe lọ́ọ́ rà láàárọ̀ yìí ni búrẹ́dì táwọn ọmọ yìí máa jẹ mo ṣeré salamu aleykum sa bó ṣe jẹ́ kó wà lọ́sùn state ṣẹ́rí bread òun ló yẹ kó ṣìpù jù bread òun ló yẹ kó ṣìpù jù oru ìfẹ́ pọ̀ jù mú gbọ́dọ̀ bọ́ eléyìí tí mo wọ̀ iná kò sí bá ṣe fẹ́ jáde nílùú yìí sórí tá máa wẹ̀ òtútù tó ń ṣe wá léṣe sórí
máa wẹ̀ lélẹ̀ wáṣọ tí mo wọ̀ sórí eléyìí mo wọ eléyìí so mo gbọ́dọ̀ bọ́ eléyìí nísìn because if not oru yẹn ti fẹ́ pa mí mo ti wọnú ilé nísìn. So bread ló yẹ kó ẹ káàárọ̀ bàbá mi ẹ bá ń kí àjẹá lè máa bọ́ ilé ìtì yẹn máa ń pọ̀ nígbà mi ó dáṣọ méjì tí mo bọ́ sórí náà sórí 1 2 ìkan tún lélẹ̀ mo tún ní singlet mo wọ tamawẹ̀ sísàlẹ̀ Nàìjíríà ṣẹ̀rí àwọn politician kí ló wà níbẹ̀ sórí bread òun ni the cheapest thing kí ló fi ń ṣe butter anchor butter grandma mi nígbà tẹ́mi wà lẹ́kọ̀ọ́ anchor butter yẹn nìkan la máa lọ rà fún wọn nígbà yẹn ní Leventis ṣẹ́rí ìkà táwọn politician olóṣèlú yẹn tó ń ṣe fún wa they are very very wicked. Mo rántí gbà tá lọ èmi àti bàbá mi gbowó ṣà tá lọ ṣe program kan pẹ̀lú Afa Akeem mo wá ń wo gbogbo àwọn ọmọ kéékèèké ẹ mọ̀ àná àwọn ọmọ kéékèèké tó wà nílé ó máa ń ṣe mí gan because wọ́n lè understand reason tí situation táwọn wà wọ́n ẹ mọ̀ pàgbàlagbà ló máa mọ̀ pé ó jẹ́ kọ́mọdé ti jẹun 9 o'clock nísìn 10 ti lù ní Nàìjíríà nísìn ọmọ mi ò tí ì jẹun ọmọ yìí ti láti bí almost less than an hour kó tó di pé mo lọ ra bread yẹn ló ti ń kígbe pé ebi ń pa òun òun fi jẹun in tó bá dẹ̀ ti mọ́mọ kékeré máa sọ pé ebi ń pa òun ebi ń pa ni tọmọ kékeré bá ní ebi ń pa mí ebi ń pa ni kò ń ṣe pé ó fi ń ṣeré so kí ló wà níbẹ̀ ṣèbí torí pé mo lówó lọ́wọ́ ni ẹ wá imagine ẹlòmíì ní owó kò rówó gbà ní bank a mọ̀ pé kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lówó but okay Afa Akeem lówó lọ́wọ́ nísìn wọ́n wá fẹ́ gbowó ní bank wọ́n rówó gbà ní bank báwo nìyàn ṣe máa ní 500,000 naira ní bank tẹ́wá ní kó gba 20,000 naira ó máa rán yàwó lọ sọ́jà lẹ́ni Saturday láti lọ ra ó máa ra ṣu òun ní ara ṣu ara bread ara ọsàn àwọn nǹkan tíyàn máa rà sílé cornflakes nǹkan kan so the madness tó wà nílé is ṣe rí ó kò jẹ́ pé àwọn èèyàn rò pé bí atorí àwa wà níta tẹ́mi náà bá wà ní Nàìjíríà bí a máa support APC àbí kí n support PDP àbí Labour Party àbí kémi gan ti dàgbèrò ìkànnì méjèèjì ni ọ̀ tó bá jẹ́ pé rusẹ́tì nínú ilé tèmi ti jáde because inú ilé matter inú ilé tí kọ̀ọ̀kan wa ti jáde kò ń ṣe pé ilé kọ̀ọ̀kan ò dá agboolé kọ̀ọ̀kan ò dá but poverty tó wà nínú agboolé mi kò jẹ́ kó lè lọ sí school mo gbọ́ tẹ́mísọ́ olúọmọ sọ nínú program ẹ̀ kan tó yẹ ìṣòro òun lówó lòun ṣe further education ẹ̀ bóyá tó bá further education ẹ̀ maybe he would have become more better person. I'm not saying he's not better person but the system tó operate ní Nàìjíríà caricature mo sọ fún yín pé gbẹ̀gìrì anamala politics ló ń ṣe ní Nàìjíríà gbẹ̀gìrì anamala politics tó favour anybody ẹ wo gbogbo program tí mo ṣe lánàá ẹ lọ gbọ́ program Afa Akeem yìí tó ṣe lánàá ẹ lọ gbọ́ Tọmọlúkà ẹ lọ gbọ́ gbogbo àwọn mídíà tá à ń pariwo kí ni ìta ṣe ń pariwo ṣé ebi ń pa mí ni ebi ò pa mí ok ṣé mo lè jẹ gbogbo búrẹ́dì yìí tán lénìí irọ́ ni mo pa àfi tó bá fi gbé mi lọ sí hospital nígbà tí mo ń ṣe wọ̀bìà ẹ̀yin nìyẹn you finished it o fẹ́ sí ìwọ mọ̀ ẹ gbọ́ ó sì jẹ méjì ẹ̀yà gbábọ̀ ẹ̀ wá kọ̀ọ̀rọ̀ nà sí mi bẹ́ẹ̀ ṣẹ́rí ó ti parí bread slice méjì ó lóun ò yó ṣé tọmọ tiẹ̀ bá sọ pé kò yó ṣó máa fún ní kò lórí Afa Akeem jẹ́ máa ń fún ọmọ ẹ̀ ní kò lórí tọ́ba náà wọn ò yó ọmọ kékeré tọmọ kékeré bá lóun ò yó kò yó náà ni ẹ̀ tún fún ní méjì sí tó bá máa fi jẹ méjì sí tó momi lé àbí kó mu júùsì lé ó gbọ́dọ̀ yó á dẹ̀ lọ ṣeré ipá àbí kó wá ṣẹ̀gbé kó wá gbé tábùlì ẹ̀ kẹ́ wá kọ́ ní kéwú kẹ́kọ́ ní ifá kẹ́kọ́ ní kìrìsìtẹ́nì kò ń ṣe pé kẹ́ wá sọ pé kéèyàn lọ ṣẹ̀sìn tí ebi ń pa kò ń ṣe pé kẹ́ ní kéèyàn máa lọ sí ṣọ́ọ̀ṣì tẹbi ń pa kò ń ṣe pé kẹ́ wá ní ó yá wá kọ́ ifá o àwọn ọmọ babaláwo ebi wá ń pa wọ́n àbí wọ́n wá ń dúró de ẹni tó máa send owó láti diaspora tó máa fi rúbọ tó máa fi rẹran Prince Adéwálé mo kí yín madness in Nigeria ta ló ń pè mí direct hello ẹni ẹ̀ ń test ni o ìgbà mi ẹlòmíà máa test àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn so
ọmọ ta fún ní bread slice méjì ó náà wọ̀n yó maize gold mórí ẹ̀ so kí ni máa ṣe nísìn máa tún fún náà another 2 slices tó bá máa fi jẹ 2 slices yìí nísìn òun náà gbọ́dọ̀ tún sọ pé òun ò yó mọ́ mo kí ìyàwó kíkẹ́ lọ́mọ a tún jẹ 2 slices mi ó di 4 ọmọ kékeré nìyẹn o so irú èmi nísìn èmi gbọ́dọ̀ jẹ bí 10 but irọ́ náà ni snacks mo gbé kúrò nílé lánàá mo ra oúnjẹ nígbà tí mo wà níta o mo ra coffee mo dẹ̀ ra bíi sandwich but eléyìí tí mo mú kúrò nílé òun ló tún bá mi padà wálé lánàá because ọ̀rọ̀ ẹbí kọ́ ló ń ṣàwámọ́ mo rí head boy wa is a public figure but I'm not gonna mention his name nígbà tí mo wà ní secondary school senior mi ni he's doing very well America PhD holder àwọn ẹmọ àwọn tó máa ń ṣe bí investment ó gbóná yọ ẹrúkú bọ́ mo fi dárúkọ ẹ̀ ẹni tó bá mọ Abẹ́òkúta grammar school 95 lèmi ṣetán àwọn ṣetán ní 94 ẹni tó bá mọ head boy Abẹ́òkúta grammar school àwọn yẹn gbóná wọ́n yọ ẹrúkú Amẹ́ríkà ló wà nísìn ọmọ Yorùbá gbogbo wa wà labroad à ń ṣe dáadáa thank you so much Prince Adéwálé ẹ̀gbọ́n mi dáadáa ẹ̀gbọ́n yẹn náà àríra nígbà tí mo lọ́lé ní sometime àwọn èèyàn máa ń rò pé bí a mọ̀ wá Nàìjíríà rí ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation ṣèbí torí pé Yorùbá nation nísìn risk pé Koiki má lọ́lé tó bá lọ́lé irú ọ̀ tó bá lọ́lé DSS máa wá ẹ wọ́n dẹ̀ máa fi pa ẹ́ kò sọgbọ́n ẹ̀ tí bá lọ́lé nísìn gbogbo ọ̀nà àwọn kan á dẹ̀ gbà bọ̀dì torí àwọn kan ti ń gbà bọ̀dì fún Ìgbòho báyìí ẹ̀wọ̀n kí mo ní bọ̀bọ̀ kan wà mo dárúkọ ẹ ó ti gbà bọ̀dì fún Ìgbòho nínú group ẹ̀ gbogbo bí tó bá ti mọ́ọ̀kì Ìgbòho ní gbogbo blogging gbogbo audio òun ló ń gbé wá sórí group ẹ̀ ó sùn nínú ilé Ìgbòho àfáà Kim ṣe ń gbọ́ mi tẹ́ bá ṣì wà níbẹ̀ sà arákùnrin tí mò ń sọ yìí ó jẹ nínú ilé Ìgbòho ó sùn nínú ilé Ìgbòho èmi àti Ìgbòho gbogbo àjọ máa ń jáde bá ṣe ń sọ̀rọ̀ lẹ́nìí ó ti gbà bọ̀dì fún Ìgbòho wàláì mo ṣeré gbogbo don't come here I'm live I'm on a live show you okay good boy eh you want bread you want me to toast it okay I'll toast it ó ti gbà bọ̀dẹ̀ fún Ìgbòho ó wá tó bá tẹ̀ mọ́ kémi ó ti sọ pé lórí raw media lèmi wà mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run kò sí kankan tó lè ṣe tó lè sọ fún mi pé kí n sọ̀rọ̀ lórí ẹ̀ lórí orúkọ ẹni yẹn ẹ hàn pé mo dárúkọ ẹ̀ but ó mọ̀ rẹ̀ ó yẹ ti gbà bọ̀dẹ̀ fún Ìgbòho but wọ́n rò pé chief is a stupid man ẹ hàn pé chief ó máa ń dákẹ́ a máa wo gbogbo bó ṣe ń lọ ẹni yẹn ti gbà bọ̀dẹ̀ ẹ̀yà gbà yá nǹkan sí mo kí gbogbo wa àwa fọwọ́ wa again a tó tún ṣe the next one fún ọmọ kékeré ìyẹn ní toast lòun fẹ́ bó ṣe jẹ́ kó wà náà lélẹ̀ kò sí nǹkan kan tó special but because àwọn politician wọ́n tọ́jú owó pamọ́ a máa ń sọ pé Fúlàní change owó mọ́ everybody lọ́wọ́ báyìí wàláì kódà APC gan complain lọ́wọ́ pé ibi ò tí dárúkọ ẹni yẹn àwọn tó bá máa gẹ̀ẹ́sì ẹ̀kọ́ máa gẹ̀ẹ́sì ni ẹni yìí ó gbé nínú ilé Ìgbòho dáadáa àjọ máa ń káàkiri ni gbogbo àní business bá ń sọ̀rọ̀ gbogbo message tán fi ń communicate nínú WhatsApp group wọn ló ń send sí mi òun ló máa lọ gbé fídíò yẹn wá òun ló máa lọ gbé ọ̀rọ̀ yẹn wá sínú bẹ̀ wá máa sọ pé lórí irọ́ àwọn fídíò mi kan tí mo ṣe tí mo fire gan tí mo ní a máa da gbogbo ẹ̀rú ní nǹkan gbogbo wa ló máa lọ gbé fídíò yẹn wá so it's like pé kó máa mọ́ kéèyàn pé níbo lẹ́ ń lọ nísìn ṣáwọn Nàìjíríà fúnra ara wọn ti jáde nísìn ṣé mi ni mo ní káwọn èèyàn máa jó ẹ̀wọ̀n kan náà pọ́n náà jó police station kan lánàá ṣé mi mo ní kọ́ lọ jó police station lánàá kò tí ì dé bẹ́ẹ̀ ni good morning Biafra by the time the woto Nigeria do for you you will cry you will have money Nnamdi Kanu spoke ẹ̀jẹ̀ lọ mú fídíò yẹn jáde mo ṣe bá pàdé ni a spirit man Nnamdi Kanu he saw everything coming. Let me play one of the video that Nnamdi Kanu released some few years ago. And let me put this on record. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé wọ́n fún mi ní information kan láàárọ̀ pé Tinubu has it at the back of his mind that if he lose the election, they should start killing the Igbo people in Lagos State specifically. Some people say, Koiki, don't bring that to the limelight. Are you crazy? Why should we not?
You don't have to agree with the Igbo people, but must they be killed because they disagree with Tinubu? I don't have to like them. The charger on the battery. What charger? The one in the battery. Okay, Mumbo. No, Yeah. I'm Mumbo. Now take it out. We don't. No, don't do it. I'm going to come and do it. We don't have to agree with the views of the Igbo people, but why should they be killed? Carol, my brother, stay strong. Nefo. I know everyone is going through. I know there's a lot of depression. There's a lot of people that are going through all kind of stress. But please stay strong. Oku díẹ̀ ni. Àwọn politicians ilẹ̀ Yorùbá tó bá yá nígbà tí wọ́n bá lẹ́kọ̀ọ́ mọ́ wọn lórí dáadáa máa play video yẹn jẹ́ ń sọ́ọ̀tún ìjà àwọn ọmọ ìyá ọ̀tàn. So what are we trying to say again is the country Nigeria is not working and it cannot work for anybody. Mo kí gbogbo local government ilẹ̀ Yorùbá pátápátá, mo kí gbogbo àwọn àlùfáà, gbogbo àwọn sheikh, mo kí imam ọ̀fà, mo kí dáadáa, mo kí gbogbo àwọn tó ti lọ náà, rọ̀dí àwọn gbogbo àwọn rọ̀dí Allah tó ti lọ kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ gbogbo yín, mo wá kí gbogbo àwọn good Christians, because kò ń ṣe gbogbo Christian tó wà nílé ló good o, àwọn Christian kan wà, wọ́n keep quiet, ìyà ń jẹ ọmọ Yorùbá. Is it not the time for them to come out and say we are going on the street and protest? Ṣé wọ́n protest nígbà Jonathan? Ṣé wọ́n protest? Wọ́n protest nígbà Jonathan? Ọlọ́run ọmọ yọtẹ́lẹ̀ mi ti jẹ jam ní Nàìjíríà gbẹ̀. Ṣé wọ́n protest? Wọ́n protest during the Jonathan time. You have to eat first. Go and put that love yẹn sílẹ̀. Gbé yẹn sílẹ̀ náà. Tó bá ti jẹun tán, I'll put the battery and you can drive your car. Ṣé nígbà Jonathan ṣé wọ́n protest? Wọ́n protest. So why now that all these churches are keeping quiet? Kí ló dé tí gbogbo mọ́ṣáláṣí ń dákẹ́? Kí ló dé tó ṣe fẹ́ sọ̀rọ̀? Ṣé bí ìyà ṣe ń jà àwọn èèyàn wa tó ń sunkún? Mo rí àwọn ìyá wa kan ní Warri. Mothers crying. They have money in the bank account. They can't access the money. Oya gbà. Sit down, eat your food. Abraham, you listen. But I know the end of Nigeria is getting closer. Nobody can say Nigeria is not coming to an end. It will come to an end. But those that are asking that, what is Mugbata Fakim Nozakwe, I will go quiet. Because people that are thinking that they go quiet. We have to continue educating and doing a lot of programs. But one thing is, the reaction that we saw in Yoruba land yesterday is still going to go on whether we like it or not. The reaction, Terilano, is just minor. Kekereni reaction here. That's why I was asking yesterday, she bank machine, because I don't see those ATM with any new Naira notes. Already Nigerians are suffering. So adding extra to it is a big problem. And that is why people like us are saying, this government, okay, mo fẹ́ play Kini Nnamdi Kanu yẹn. Ẹgbọ́ ti wà sí ilé ìdán. Ti sọ̀rọ̀ àti gbọ́, Buhari ti sọ̀rọ̀. This was 2015. Say Baba, say Buhari. Say Buhari. 2015. Everybody was excited. Buhari today àti sọ̀rọ̀ àti gbọ́, from bottom to top. From top to bottom. Ẹgbọ́. Ó ti sọ̀rọ̀ àti gbọ́. Ẹjẹ Moyoya. Ẹgbọ́ 2015. Everybody was excited. Wọ́n ti gbé Buhari dé. Tinubu ti gbé Buhari dé. But while Buhari was coming, this was recent one. Oh, but no. Ó ti sùn. Yeah. Òsínbàjò yẹn tí wọ́n ti gbá ẹsẹ̀ gbẹ̀. Wọ́n ti gbá ẹsẹ̀ gbẹ̀. Now, while the Yorubas were excited, not all the Yorubas, that they bought in Buhari, Otito, fine. Ẹ rántí ya
This is the Bamiche family. Bamiche was killed in February. Let's watch this again. You know, sometimes I just go and bring old videos just to refresh our mind. Okay, what's it better? Anybody láàárọ̀ yìí? Àníkẹ́ jáde sí títì, ẹ pa títì rẹ̀. Because your right to protest is allowed. Oh, le ma fe ibi pa yín. Kí a máa jẹ yín. You have to protest. Buhari pe sọ̀rọ̀ àti gbọ́. Ẹ jẹ́ lọ mú kíní wa ká ṣe phone section. Ẹ jẹ́ lọ mú phone wa lókè. Ọmọ Odua. Ibo studio line wa wà lókè. There's still one more phone upstairs. Can you go and bring it for me, please? Then go to Miriam's, your sister's room, and bring me the phone I'm charging there as well. So one in my room, and one I'm charging in the sister's room. Go and bring the two phones. So Eja Gboti àwọn ìyá wa. Gbogbo ilé was even before the protest. Don't know lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn ìyá wa sọ. Ẹ ṣé Mr. Adesina. Mo kí ìyá wa Bísí, wọ́n náà ti bẹ̀rẹ̀ ní Ìbàdàn láàárọ̀ yìí. Okay, very good. Ìbàdàn Olúyọ̀lé Yorùbá Nation. Mo kí ẹ Bashir Mustapha, welcome on board my brother. So a lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún òmìnira láti gbà wá sílẹ̀ kúrò. A gbọ́dọ̀ give up. Bá mi nìyẹn Ìgbòho Òòṣà olówà láàrin wọn bẹ́ẹ̀. Hold on. Oh, leave the other one. It's not charging. Okay. We need the freedom. Mo kí ìyá wa Olúṣọlá David. Ẹ káàárọ̀ mọ́mì. Freedom. Hey, you are full up now. Nígbà tó máa jẹ búrẹ́dì mẹ́rin, slice mẹ́rin, ó gbọ́dọ̀ yó. Àwa mú mi lé. Bó ṣe jẹ́ kó rí fún ìdílé kọ̀ọ̀kan nìyẹn in the whole of you know Nigeria has a lot of money that was wasted from the last 62 years. I'm talking about serious money. Good morning, Peter, Sammy. Not that Nigeria didn't have the money. Nigeria had bastard money. But those money, mo kí Ìmọ́lẹ̀, Ọ̀rúnmìlà, mímọ́, mo kí gbogbo white garment churches. Bá ṣe ń fi tẹlẹ́dùmarè bẹ̀rẹ̀, à ń kí gbogbo àwọn Mùsùlùmí. Bí ara ṣe ní àwọn èèyàn wa nílé, ara máa ní àwọn politician ni. Wàláì. Àti ṣe line mi. So, let's take calls. Studio number nìkan ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá fẹ́ pè. And thank you so much for those of you that continue to support the platform. Not literally with money, but with prayers. Nigeria had what it takes. Alhaji Nkombe, gbogbo ẹ̀yin ti France, ẹ̀gbọ́n mi dáadáa, ǹjẹ́ dárúkọ yín. Ẹ̀yin ti Paris. Mo pàdé àwọn ọmọ Paris kan lánàá, àwọn girls kan, fine girls. Wọ́n kí wọ́n ti máa rí nísìnyí, wọ́n gbégbà tá a ṣe wà ní Ṣàngó Òde ni, you know. And this is what we say to people. Imagine people from France, we just bought the Eurotunnel and they're right here in London. Boom! Come and visit the Buckingham Palace. And boom! They're out again. But me and you now, mo kí ẹ mass burial, kò ṣẹ́dá kútakún. But me and you now, tá bá fi wá sí UK nísìn, a máa kọ́kọ́ lọ tó, a máa lọ tòwé, ẹlòmíì, ó yé yín, ká má fi gbọ́ ẹnu sọ̀rọ̀, ẹ mọ bó ṣe ń lọ. To get a UK visa is a big problem. Ó gbọ́dọ̀ rúgbó ni, Mr. Kehinde.
tí Nàìjíríà ọba wà in crisis mo èmi ti sọ fún yín pé we going nowhere tí Nàìjíríà kò bá lọ in crisis we going nowhere crisis dẹ̀ ló gbọ́dọ̀ stop election yẹn kò ní ṣàwádìí kan la máa ṣe crisis yẹn kò ń ṣe Yorùbá nation Nigerians are speaking out now they are coming out we are not telling them to come out àwa tiwa nígbà tá ní ká jáde wọ́n dá wa lóhùn wọ́n ní no wọ́n máa pa wá Koikife tì wá sẹ́nu kú now they are coming out nígbà tó bá ní tó ní 100,000 tó lè gbà ní orí ATM tó dẹ̀ lè gbà nínú báńkì ọ̀ that's why people are stripping naked èmi ò lè post gbogbo àwọn videos yẹn ẹ bá ń kí alájí dáadáa gbogbo ẹ̀yin ti Paris adúpẹ́ fọlọ́run ẹ jẹ́ kí gbogbo àwa tá à ń ṣe Yorùbá nation ẹ jẹ́ káwa kọ́ máa sọ fáwọn èèyàn wa pé whether they like it or not the indices of Nigeria today is worst kò sí babaláwo tó lè tún Nàìjíríà ṣe bó ṣe wà yẹn ṣẹ́rí gbogbo àwọn Tinubu yẹn mo fẹ́ play Nnamdi Kanu yẹn ká tó máa tẹ̀síwájú ṣẹ́rí gbogbo àwọn Tinubu wọ́n ti lọ gba ẹ̀mí burúkú they are ready to sacrifice anything for him to become the next president and the same thing with Atiku but Peter Obi is just a gimmick that is playing along the line to disrupt the Biafra self-determination right that is the reason why Peter Obi is there ó ṣe ọlámilẹ́kan ẹ̀bá pin number +447404405917 but mo fẹ́ play Nnamdi Kanu yẹn bó mo fi sílẹ̀ nǹkan if you missed all the video I did yesterday and those of you when I post anything Tinubu say Koiki ye ma sọ̀rọ̀ bẹ́ẹ̀ so you want Tinubu to kill all the Igbo people because you disagree with the Igbo people Tinubu has intention to kill as many Igbo people life ni mo ti ń sọ mad people all over the place I don't have to like the Igbo people. You don't have to like them. Does that mean that we have to kill them because because they are not going to vote? And to bank pay, about my studio number, my disturb one. Mad people all over the place. Ìgbà tá bá ti gbọ́ pé Tinubu tá bá ti gbọ́ nǹkan lórí Tinubu báyìí wọ́n máa hammer lé lórí. Ani àwa Yorùbá we shouldn't hate ourselves. Okay, mo ń bọ̀. Let me come and help you. Àbúrò mi ní lísìn wọ́n máa ti gbọ́ kankan nípa Tinubu amẹ́ríkà tó dé ní. Mad people all over the place. Anytime they hear anything about Tinubu, they'll around mama panic. And sorry, ṣé mi wá jẹ́ èmi jẹ́gẹ́ bí Oṣòdì Èkó ni àbí mo jẹ́gẹ́ bí Balógun Èkó àbí kílẹ̀ máa ń pọ̀ rẹ́ mi. Òun ló support Tinubu náà. Ṣé mi sọ fún yín pé mi support Tinubu ni? Tinubu kọ́ Tinubu ni. Orí yín ò pé. Ẹgbọ́n sókè jàre ìyá lálùbáríkà. Ẹ bá dá sí láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ mọ́mì. Mo ní information kan mi gbogbo ẹ̀ tiẹ̀ fi gbọ́. Wọ́n pé àwọn wọ́n lọ sí gbogbo villages ní northern Nigeria wọ́n lọ ń change oògùn fún ọtí. Ìyá mo gbọ́ bẹ́ẹ̀ wọ́n ní gbogbo àwọn tó wà ní north wọ́n ń gbowó lọ bá wọn nílé ni wọ́n fi ń change owó. Kí ló ṣàwà? Àwọn ní politician tó ń support wa náà or support ilẹ̀ Yorùbá so ìyẹn làwọn máa ń ṣe gbọ́dọ̀ jáde kọ́ lágò mọ́ wọn lórí wọ́n gbọ́dọ̀ lágò mọ́ gbogbo politician lórí bó ṣe láti rí nìyẹn wọ́n gbọ́dọ̀ lágò mọ́ wọn lórí wọ́n gbọ́dọ̀ lágò mọ́ lórí. ẹ ṣé gan ni thank you so much. mo kí gbogbo ẹ tẹ́ wà ní Mushin ẹ bọ́ sí títì ó náà fáwọn tèkó ẹ ṣe rí pora ẹ ṣe rówó gbà ìyẹn lẹ̀ ṣe fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ it's okay. ẹ ń fi sentiment sí pé ẹ láìkì Sanwó-Olú àbí ẹ ń fi sentiment sí pé ẹ láìkì bàbá yín Jagaban Jagarudi bí àṣà ẹ̀gbọ́n mi Frank Bello á ní Jagarudi lọ́ba ti dárúkọ Tinubu bá cocaine pusher drug baron àwọn Yorùbá kan ara wọn máa freeze Koiki máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ọmọ Yorùbá tó ń kó yín lọ sínú oko ẹrú ẹ mad
ọmọ Yorùbá tó ń kó yín lọ sínú oko ẹrú òun lẹni ká máa fún ní ọ̀wọ̀. Bẹ́ẹ̀ni, mass burial, Tinubu the future destroyer. Anything táwọn yẹn bá ti, especially tó bá yẹ pé Koikimedia ló post ẹ̀ báyìí, ẹ wá máa rẹ́ Yorùbá people ni wọ́n tó ń support Yorùbá nation náà, ẹ lọ ka comment wọn, ẹ ti mọ̀ pé èmi máa ń ka comment gbogbo yín. Ẹlòmíì ẹ̀kọ́ ní ríra yín mọ́ lórí platform ni, mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kódà kó jẹ́ top follower wa, ẹ rò pé mi wá follower ni, kí ni kàn mí pẹ̀lú follower? Ebi ò wá follower, ẹ rò pé mi wá follower, ìjọ rẹ̀ gbọ́ tèmi sọ fún pé kẹ́ share program. Ẹ bá máa share problem ti yín nìyẹn. Ṣé mi mo ní káwọn èèyàn jáde ní bìrì nísì? Alájà, báwo ló ṣe ń lọ? Ṣénu yín ti ń dùn bẹ́ẹ̀ ṣe ni bó ṣe ń lọ lọ́sàlẹ̀? Ó ti ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀. To Pro Max. Ó ti ń rúgbó bọ̀. Ẹgbẹ́ òsókè. Ṣé bí àpariwo fún wọn kọ́ńtà síta? Ṣé fúnra wọn kọ́ńtà bọ̀ síta? Wọ́n ní Koiki ló fẹ́ dá Nàìjíríà rù. Ẹ wò ẹ fi wọ́n sílẹ̀ ẹ jẹ́ kan. Ẹbí ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ àná ọ̀rẹ́ mi kan nìbàdàn. Ó ń sọ fún mi pé òun lọ gba àwọn bright mi. Ó kò lówó ní báńkì. Ó lówó. Kábíyèsí ẹni máa rè. Inú àtọ́ òrówó gbà. Inú àtọ́ òrówó gbà ọlọ́gbà àwọn bread ṣé ń gbọ́. Ní 2023 ṣé èmi lè lọ gba àwọn bread nísìn? Wọ́n ní sọ fún mi pé kí ló ń ṣe ní London. Àwọn bread. Àwọn ìmàjẹ. Ní 2023. Ǹjẹ́ wọ́n kò sówó ẹni tó wà wọ́n lọ́kùnrin ní wọ́n á yẹn. Ṣé mọ̀ ẹ má bínú mọ́ mi, ọmọ ní mò ń jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ tó bá pè. Ṣé mọ̀ pé bọ̀bọ̀ kan náà wà tó ń pè ní Joe Igbokwe, ó support APC ju kí ló dálẹ̀ lọ, Èkó ló wà. Àwọn ọmọ Biafra yẹn mọ̀ dáadáa, very very nasty guy. Ó máa ń bú Biafra, Tinubu ló ń support. Ó lọ sí UBA kò rówó gbà. That guy will have nothing less than 10 million in his account. He could not even get 20,000 naira in his bank account. Joe Igbokwe in Lagos State, in Surulere, 2 days ago. Mo ń gbọ́ ìyàwó. Ẹ mọ̀, ìgbà tó ń sọ sí mi lánàá mo ní àwọn ní ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ yẹn bá sọ ẹni pé kìíní kan ẹ ló tọ́jú ní ìka ìlú. Ó bá ní ìlú tó kí àwọn Ìbàdàn bó ṣe rí ọgbọ́n ṣe ta gbogbo ẹ̀rú lánàá. Inú mi kọ̀ ọ̀gbọ́n. Kọ́ bá a lọ sí secretariat, kọ́ lọ sílé Mákindé, kọ́ lọ invade ilé yẹn, kọ́ lọ máa gbé níbẹ̀, kọ́ lọ máa dáná níbẹ̀, bó ṣe ṣe ní other countries náà nìyẹn kò pọ̀ jù. Ẹ lè má jẹ yàrá yìí, kò pọ̀ jù. So ẹ má attack hospital, ẹ má attack innocent people, ẹ má fi jalè, but ṣẹ́rí gbogbo government institution ẹ shut it down, ẹ lọ sí ilé Sanwó-Olú, ẹ lọ síbẹ̀, that's all. Wọ́n wà Agodi lọ́nà, wọ́n wà lágodi lọ́nà. Ẹ bọ́ta, ẹ block gbogbo highway, mọ́tò kankan lọ sí anywhere, ẹ block everywhere. Tí sójà bá ń bọ̀ kẹ́ sọ fún pé wọ́n lọ anywhere, kọ́ padà. Tọ́ bá ń yìnbọn fún yín, kẹ́ attack wọn padà, mo sọ fún yín, ẹ ní right láti defend ara yín. Àbínà, so ẹ wo ẹ kú iṣẹ́ èmi kò let's keep our fingers crossed. Yeah. Àwa ti wà lórí Netflix nísìnyí. Mo ń bi wọ́n pé season kí la wà lórí Nàìjíríà lánàá, lórí prime time line. Oríṣiríṣi mo kàn put lánàá. Àwọn kan ní a ti wà ní season 20, àwọn kan ní ó ti fẹ́ parí. Kó tètè parí náà ni. Ẹ ṣe gan-an ma. We are getting there. Okay. Yeah, that's why I know. Inshallah. Láṣẹ Èdùmàrè. Ẹ ṣe gan-an ni. Thank you so much. Àmín. Ẹ ṣe gan-an so much. We won't do it by God's grace. Thank you so much. All right. Ẹ ṣe gan-an ma. Thank you so much. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ ṣe gan ni Alájà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Europe. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ kú rọ́jú. It's a painful situation, but this is exactly what Baba Awolowo was trying to avoid. How might if you battery is wrongly? Any kò This was what Baba Awolowo was trying to avoid. How can we have land and we are suffering? Does so make sense? How can we have the vast amount of land and we are suffering? What does it take? What does it take for us to make food available for everybody? But the politicians don't want that. Your politicians, Wike say is fixing the road, but he's not putting healthcare as priority. Wike say is fixing, roads, but they are not putting your healthcare as priority. When the man pay, sorry, on wrong number, he man disturb our account about to have
Because Instagram line ni ẹni bá tó pé a máa block wọn tá bá ṣe tán àwọn block wọn. Tẹ́ bá ń wò mí live, tẹ́ bá ti mọ studio number, I'll help me. Ẹ má fi tí disturb o. Tinubu the criminal, Atiku the criminal. Gbogbo wọn criminal. Sowore nìkan la lè sọ pé kò ṣe criminal. Kò revolutionalist ni Sowore. But wọ́n lè jẹ́ kí Sowore débẹ̀. I love Sowore. But wọ́n lè jẹ́ kó débẹ̀ láíláí. Sowore débẹ̀ kẹ̀. Sowore máa arrest gbogbo wọn tó bá débẹ̀ ní wàláì. Mọ́tò àwọn ọmọ yín Ferrari. Ferrari. Àwọn bàbá mọ́tò. Àwọn mọ́tò gbàlódé. Àwọn mọ́tò gbàlódé. So they man move. Once again, a very good morning and welcome. Ẹ má disturb tó bá ti ṣe studio number. Studio number nìkan ni ẹni right láti kẹ́ pè sí. Ẹ bá fi bá wa dá sọ̀rọ̀. Hello, caller. Koiki bàbá. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ káàárọ̀, kò ní bàjẹ́ fún yín o. Àkókò ọjọ́ ṣe rí. Adélẹ̀dẹ̀ o. Láṣẹ Èdùmàrè. Ó kù díẹ̀ ni. Àwọn èèyàn rò pé kò ní bọ́ sí. A máa tí ká máa ti fọ́. Ìgbà tó ní káwọn èèyàn jáde, tẹ̀ jáde. A ti fẹ́ pé ọ̀rọ̀ owó ó máa dìran fún yín lọ́dún yìí. Ọ̀rọ̀ epo ó máa jẹ́ kẹ́ jáde. Ìbọn tí ń já sí wòwò ń sìn. Mo sẹ́ǹdì owó tí màá mi arúgbó mi lánàá. Ẹ bílí pé kò rówó gbà. Wèrè kan wá sọ fún mi pé kémi káwọn ọmọ kí n máa bọ̀ nílé. Ilé ìbò kí n káwọn ọmọ lọ́mọ wá láti UK kí n kọ́ wá kọ́ àwọn ọmọ mi lọ́wọ́. Àwọn olórí burúkú èèyàn. Bàbá kan pè mí lánàá. Owó ló ń bè lọ́wọ́. Mo ní bàbá ṣe bí mo sọ fún yín gbà yẹn. Mo láwọn wèrè tẹ̀ ń tẹ̀lé yìí. Mo ní kò sí àǹfààní tó fẹ́ ṣe fún yín. Kíkọ́ kúrò lé èmi àti mọ́ sí mi jà. Wọ́n ní kí n dìbò fún Buhari. Wọ́n ní mo ò dìbò fẹ́yàn. Èmi àti mọ́ sí mi jà ìyá tó bí mi lọ́mọ. Ó ní Buhari tó ń mọ̀ ní kinní òun ló lè ṣe. Mo fi ilé lẹ̀ fún mọ́ sí mi. Ajá ni òkú ń ṣèkọ́ kékeré o. Mo ní mo ò dìbò fẹ́yàn ní kí n dìbò fún. Mo ní ṣèbó òun ní í sùn. Mo fọ̀rọ̀ ẹgún wọn lánàá. Mo ní ṣé bàbá yín kọ́? Mo ní ṣèbó òun ló kojú mo sẹ́ndì owó sí yín lánàá ó sì owó oúnjẹ. Mo ní ṣẹ́rí gbà. Ìbí ṣé bàbá àtẹ́ bá mi jà tí mo fi kúrò lélẹ̀ àbí. Ọlọ́run ṣe é sùn mo ti wà UK. Ẹ wá ní kí n kọ́ àwọn ọmọ òdu àwa. Láti wá ṣe kí ni? Àbẹ́rẹ́ bá mi. Ẹ kú ọ lọ sí ìlú security. Àwọn ọmọ kankan nípa occupy nù ẹni tó ń sọ̀rọ̀ occupy níbí báyìí. Ìbẹ̀lẹ̀ kílẹ̀ yẹn occupy. Ṣé bàbá kí tó yẹ ló sọ yẹn àbí gbòòrò? Mo ní tára mi ò bá yá ń sìn tí bá wú kọ́ ń sìn tí bá pe ilé ìwòsàn ń sìn mo ní mò ní sọ́wọ́ kọ́kọ́ gbogbo àwọn ọmọ mi wọ́n lọ léwu. Lọ mú glasses náà lókè. Bẹ̀lẹ̀ àkọlẹ̀ mo ti ṣù ẹ má sọ̀rọ̀ lọ. Ọjọ́ táwọn teachers strike àwọn ọmọ mi lọ school. Kókó pọ̀. Ẹ má sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi mo gbádùn yín. Bàbá ẹ máa bẹ́tò lọ jàre. All right. Ọlọ́run fún àwọn ọmọ Oòduà, Ọlọ́run fún wọn ní ìmọ̀ òye. Agbádùn ìlú yìí. Mo sọ fún mo ní àwọn èèyàn ló ń jà fún òmìnira ìlú yìí. Àwọn ọmọ 19 years. Mo ní tí ẹ bá mọ̀ ẹ lọ wọnú history. Ẹ lọ wọ̀. Àwọn kan wá so yín pọ̀. Bàbá Jákàndé kò sí nǹkan táwọn bàbá yìí tún ṣe. Wọ́n tún sọ ọ̀rọ̀ wèrè tó ń kọrin náà. Ṣẹ́dọ̀ mọ̀ pé gbà táwọn bàbá Jákàndé tó ń kọ́ gbolé yẹn. Wọ́n ní owó tó yẹn nísìn ju wọ́n ní owó tí wọ́n ní nísìn wọ́n ní díẹ̀ wọ́n dẹ̀ lo díẹ̀ yẹn wọ́n dẹ̀ fi ṣe kí ni ẹ káàárọ̀ ìtòjú angelist ìgbè. Mo meet ẹ because ọmọ Lagos Island ni mí ọmọ Milan ni mí. Mo meet bàbá yẹn kí bàbá yẹn tó kú kí tó kúrò lé mo kúrò lé ní 2018 bàbá mo kúrò lé 2018 Ọlọ́run ti bá mi ṣe. Mo ti ní ìwé mi àwọn wèrè kó wá ẹ wá kó àwọn 1,000. Kò tẹ́ ẹ ṣe pé àfi lọ́lé but kò sí security ẹni tó wà lé gan ẹ̀mí Ọlọ́run ló fi ń live because there is no security for anybody injustice pọ̀ jù. Aláwọ̀ èèyàn tọ̀ mí ìgbanumọ̀ wálé ìbò ti gbàgbé nísìn mo ní kò ní dáa fún yín èmi kí máa bọ̀ kọ́wá yán kí yín. Mo ní mo tọ́ èyí tí máa fi wá sí Nàìjíríà ẹ̀ máa lọ sí Paris máa lọ sí àwọn olùdó súnmọ́ mi.
ìyá kọ́ ọmọ ṣé èèyàn lè gbé ọmọ nísìn kí èèyàn wá máa rù wọn lọ sọ́nà gbogbo àwọn tó ń lọlé náà Èkó ni majority wa máa ń dé sí ṣé èèyàn lè gbé ọmọ kúrò ní abroad kó wá máa lọ sí ọ̀nà Èkìtì Ọ̀ṣun state kò ń ṣe pé àwọn tó wà níbẹ̀ náà wọ́n ń ṣèyàn but the system àwọn ọmọ ilé mọ́mí kó gbà bọ̀dì fún wọn oríṣiríṣi kan lè ṣẹlẹ̀ Nàìjíríà bàbá mi tó sìn alọ́rẹ̀ ẹ̀ka ọ̀rọ̀ bàbá. Bàbá Jákàndé mo sọ fún bàbá yẹn lánàá mo ní bàbá Jákàndé tẹ́ ẹ rí ẹ mo ní orí kò ní pa ẹ́ láíláíláí ó kọ́ no cost ó ṣe free school. àní ilé yẹn ni grandma mi rà sẹ́ẹ̀ ilé low cost yẹn Jákàndé phase 2 mo fẹ́ bẹ̀rẹ̀ ìfọdọ́mọ yín o kò yé mi o torí èmi ò lọ sí school dáadáa ṣé ń gbọ́ wọ́n mo lè sọ English kọ́ọ̀sì wo ni wọ́n tún ṣe yunifásitì ní Nàìjíríà tó jẹ́ ATS báyìí sìn kò yé mi o. kọ́ọ̀sì wo ni kí ni. yunifásitì àwọn tó ṣe mẹ́sìn ọdún mélòó náà lò. wèrè màá ní Tinubu mo gbọ́ tó ń sọ pé wọ́n máa ṣe ATS bàbá yẹn ti yà wò. wọ́n tún náà máa yá ọ lówó. Tinubu ní dementia. wọ́n tún náà máa yá ọ lówó wọ́n máa fún ọ lówó wọ́n máa ṣe gbá máa ṣàwo ìgbà tí mò ń gbọ́ mo tún wò ká kí wo ni àwọn èèyàn tún já sí ìbá. Tinubu ní dementia. wọ́n ní wọ́n ti ń tọ́ fún yín ó ní kẹ́ tòun náà mú àlè tóun ò bá mú lè ríṣẹ́. ó lè máa ṣe 8 years ní yunifásitì tóun bá wọlé that means there will be more strike. Tinubu ní dementia Ọlọ́run. ọmọ àlè yìí. èmi sọ pé mi ò ní tẹ àwọn èèyàn máa rò pé máa parọ́ ni. nígbà tí mo ṣiṣẹ́ ní polo club ọmọ ẹ máa ń gbá polo ní polo club. mama yẹn mọ àyèbó ọba Akíolú ó bá ya picture náà. ìyẹn. bàbá ẹ máa gbọ́ bó ṣe wá bá mi nìyẹn. àwọn ará tẹ máa sọ̀rọ̀ ọmọ Tinubu yẹn àwọn ará Èkó lè àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn wọ́n máa lè ṣépè fún gbogbo yìí Ọlọ́run mo ṣeré ẹ̀gbọ́n mi. ojú Èkó lọ́ máa ń pè. mo ní who are you mo ní ìwọ wá bẹ̀ mí mo ní èmi kò tí ń retí ẹ̀ mo ní ìwọ wá bẹ̀ mí pé who am I mo ṣiṣẹ́ o sọ pé who am I. ó yẹ kí n nù ẹ́ ní nǹkan kó máa kó tọ́ ni. àwọn bẹ̀ who am I. tí màá lówó mo lẹ́jẹ̀ lọ́rùn. ojú Èkó lọ́ máa ń pè. wọ́n á sọ fún mi pé who am I. ojú Èkó lọ́ máa ń pè. ọmọ Tinubu nìkan ló ní access láti gbé billboard sí gbogbo Lagos state òun lọ fún ní franchise yẹn wọ́n bí ẹ̀dá kó sọ pé ó fẹ́ lọ gbé any billboard ó máa kọ́kọ́ lọ tú ọmọ Sanwó-Olú ọmọ Tinubu. ìgbà tí mo wà bẹ̀ àwọn èèyàn sọ fún pé wọ́n ní ṣé mo mọ ẹ tó sọ mo ní ọmọ Tinubu òkè tèmi dọ́pẹ́ àṣàìtì. tí gbogbo ìyá wèrè ni tí ìbá lówó in fact mo lè fi ẹ̀mí mi lẹ̀ máa ń mẹ́sọ̀ pé òun gan kò ní fara rí lọ. àwọn kan ní ká sí tọ́wọ́ ti fi pé tó ní àyà díẹ̀ náà ni wọ́n kàn máa fi gbé mọ́ra ni tó bá yẹ kó possible ni irú ogun àwọn ṣe Tinubu yẹn á ti fẹ́ gbérò àwọn náà mọ́ra náà ṣèbọ́ ti gbé baby actress yẹn Eniola Badmus tó bá wọn ya picture káàkiri wọ́n ti gbé mọ́ra náà. wèrè ni ẹ jẹ́ alára. ó ní gbogbo wọn wà lórí paycheck kí lẹ́ ń sọ yẹn ní wèrè nìyàn gbogbo wọn wà lórí paycheck. tí Tinubu bá wá ṣe after 8 years níbo la tún máa wá já sí láwọn àṣàyàn kan tó ní bóla tún já sí ṣé kitchen la já sí ìbí ẹni wẹ̀ lọ lè já sí lórí Koikimedia. ọ máa jẹ̀yà wọn. ó kù díẹ̀. mo bá sọ̀rọ̀ láàrin mo ní ẹni mo lè bá yín sọ̀rọ̀ mo lè bá yín sọ̀rọ̀ títí di oṣù parí ẹ̀yin lẹ́ ń pariwo dátà ń sùn tó tọ́. Buhari ti sọ̀rọ̀ a ti gbọ́ Wàsíù that's all nobody ask any question mad people all over the place. Oya ajókòó jẹun. Bàbá kò ní bàjẹ́ máa bẹ́tò lọ́jà rí ẹ fún ọ lẹ̀. ìyàwó tí jẹ lómi kò ní bàjẹ́. káwọn ọmọ yìí mo kí gbogbo ẹ̀ tẹ́ wà nílé as we always say kí ni purpose tá a máa fi ń jáde tá a fi ń ṣe program what is the main reason is because Nigeria is what it is. Mo fẹ́ lọ gbé laptop mi wá ká lè fi ṣe àwọn tó wà lórí mixella. Okay, Bishop lè bá mi hold tí ma fi lọ sókè tí ma fi padà. Ẹ jẹ́ pé Bishop. Mo kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ underground ní ilẹ̀ Yorùbá láti jẹ́ ká kúrò. Some people might say things are quiet. It is because ilẹ̀ rò bẹ́ẹ̀. Mo ń bọ̀ Bishop. Yeah. Ẹ máa sọ̀rọ̀ lọ mò ń bọ̀ àwọn àti mo rí àmì gbé mi lékè mi sí. ọ̀dọ̀ bàbá ni àwa ṣe méjì lọ́wọ́ àwọn kan bá.
Okay, all right. Ẹ káàárọ̀ ya Gbémilékè. Let's take the next caller. Iṣẹ́ ń lọ ní Benin Republic, iṣẹ́ ń lọ nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ìlànà pátápátá, mo kí Global Directorate. Hello caller. Now. Sit down, eat your food and stop messing around there. Fi ojú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pé àwọn people in prepare láti attack Yorùbá land. Àwọn wo ni ẹ? Because kò tó àwọn Fúlàní ń sìn kò sí owó kò sí epo kò sí terrorist lówó tuntun lọ́wọ́ náà. Láti ẹ̀rọ tó máa attack one thing, where do we go, how do we go, where do we do? Ọba wà ń bẹ̀ náà gbogbo ajájọ́ máa wà ń bẹ̀ gbogbo alájọ́ máa jẹ breakfast. Ẹ jẹ́ ká máa ṣe wọn ní báyìí kó máa múra sílẹ̀ náà everybody máa jira because these people bọ̀bọ̀ kan pè lánàá mi mọ bí tí mo rí program náà ó ní làǹlà tẹ̀ pé gbogbo bẹ̀rù àwọn Fúlàní tí ọkùnfà yìí wọ́n tẹ̀ tún máa ń jí test ìbọn ni ẹ má jẹ́ ká rò pé bóyá àwọn pípé ọ̀rọ̀ mẹ́fà láfíà ò ní ṣe o because èmi ò mọ́rú sáà ká kówó lọ nílùú kákẹ́kọ̀ọ́ kàkẹ́ wá pa àwọn èèyàn tó dé we are vulnerable now. The people are vulnerable. Miss Davis, sorry, I'm just using my sister's number. We are so vulnerable now. To any attack, one minute, I'm going to tell you because I'm going to put up your thing, Jira. Tomorrow side, I'm going to suffer one. I'm suffering one. Can't die. I'm going to suffer last money. For I want my best. But don't bad. Like you said. But now, I took the try to you. I'm around to Okay. It's good for you when it's hot. But the thing is, Sherry, tí tá bá ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, níbo ni àwọn governors yẹn wà? Ibo wà lọ́wọ́ governor. Tí Fúlàní bá wọlé tó bá rẹ̀ sí pa àwọn èèyàn nísìn. Àwọn governors náà wà ń bẹ̀ náà. Wọ́n máa tábà ti sálọ, I take over gbogbo ìtọ́ bá ti sálọ, táwọn bá ti sálọ, àwọn máa take over. Because people don't understand that owó tó wà lọ́wọ́ àwọn governors yẹn is in billions of naira. And gbogbo security ilẹ̀ Yorùbá ọrùn wọn ló wà as of today. Àwọn gangan ló yẹ kó ṣe ìdáàbòbò. Àwa kàn ń pariwo láti fi fún wọn ní conscious mind pé there's an imminent attack that will come into Mokinye Jaya, into the Yoruba land. So if our governors now refuse to do the needful, and should such imminent attack happen, we have not seen any such. I mean, Bobo Itarini or Wonkon Ondo recently. We are talking about in a large scale. And should that happen in Yoruba land, then our governors will have to take the first blame, not Yoruba nation people. Because we don't have the kind of money. Kind of people here need. But that's what I said. But àwọn tó wà ń lé ṣì ń bẹ̀rù ni. Iwájú ilé governor yẹn lẹ́ẹ̀kọ́ shut down. Kó tó bá possible kan pọ́n fence wọlé. Kò ní ọkàn ṣe pẹ̀lú àwọn tó ń ṣe program tí wọn ìtàn sọkọ nìyẹn o. So because instruction táwa máa gbà látọ̀dọ̀ leader wa nìkan, which is bàbá wa Professor Adebanji Akintoye. Any other instruction, we are not involved in it. Fact lẹ́gbọ́n lẹ́nu mi yẹn. So anybody tó bá sọ pé no, we are not saying that. But what we are saying is the governors has the responsibility and the Yoruba people. So they may expect káwọn tí wọ́n tán were affected nísìn, especially irú Ìbàdàn ẹni sìn, ó yẹ kó bẹ̀rẹ̀ sí move lọ síwájú ilé governor wọn, kó shut gbogbo ẹ̀ down, gbogbo secretariat, House of Assembly, kó shut everything down. You know, but you wait and see. Oh yeah, there's going to be an attack. There's going to be an attack. Sherry, what they are doing now, there's a lot of things going on that a lot of people, which is part of what we have been saying. Tebalo program to mention your Wednesday to Niger Voices. What habo wo? Reason to say habo wo ni pé wọ́n fẹ́ káwọn èèyàn react
tó bá ti react nísìn wá kó sójà síta and then the military can take over one because of insecurity. Ẹ lọ ka in tí mo rí lórí Twitter láàárọ̀ ẹ̀ àwọn APC gan ti sọ pé there is now information that there's likely that they might postpone this election. Election lè máa wáyé on the 25th. So there's a lot of things being played out right now. So our collab board make sure pé alájú wa sílẹ̀ dáadáa. Àwọn ìdíje tí wọ́n bá mọ gbogbo bá ṣe máa kú wọn tí máa sọ pé àti ẹ̀dí fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ ń sìn. Bẹ́ẹ̀ni. Tó Tinubu tó pariwo. Ẹgbẹ́ ẹ̀jọ̀ sí pálọ̀. Ó bá dẹ̀rù pé òun padà kó wá bá wa tó láwọn kan sọ pé ó mọ̀ọ́mọ̀ gbé àwọn kan dìde láti wá dá wa rú. Ó lè fi fọ́ọ̀sì tó bá ń bọ̀ ni. Anyway, àwọn àbí ọgbọ́n kó gba àwọn èèyàn wa tó ní ọ̀rọ̀ owó jẹun o. Ebi làwọn èèyàn pariwo nísìn, ebi ni. Ìjọba wípé ò bá ló jẹ nínú tó bá tó wá àtàkẹ́ ṣé o pé wọ́n ti ilẹ̀ wa tó fẹ́ gbà wọ́n ti gbà tán nìyẹn náà ọkọ tẹ̀mí sọ nìyẹn. But nígbà COVID àwọn èèyàn lọ burst gbogbo silos. So people should start thinking because tá bá sọ pé kò sóúnjẹ there are still gonna be some food that is kept somewhere that the government kept somewhere whether in the state level the federal level because Imatolo burst the silo to Ekiti. I never knew that there's something like that in Ekiti State until after the COVID. So we are now back to the same situation like the COVID, but it's even now more worse. So when our people are crying that they have to do something. My God. Ami. Yami David. Our people have to do something. They have to do something because if we don't do anything, then we are all in that danger line. But because our people, I think the people are waiting for international community and they're not going to get involved now because there's no reason for them to get involved in a sovereign nation situation. We have to be the one to first bring that. Election, that a lot of you are crying for those that think that election is going to come and solve our problem. There's a lot of information out there now that election might be postponed. And if the election goes ahead, there will be a lot. MC Oluomoniki INEC jẹ́ kó òun gbé gbogbo INEC materials. PDP sọ pé no. Àwọn lè allow kí NURT Lagos get involved. Benny, Jaya. Last, everybody go ship breakfast. Shayo, you better rise up now and stop doing like Didiris. Any ewa concern, Ekofewa, yes, it's good that we are here, talking to you. We are here trying to give you our job here from the media perspective is to look at things from different angle, just as all other media does as well, And we ask the question, okay, people say we should go and vote. And then you start asking questions. Do you think that voting is going to resolve the problem? I want us to go back to some of the activities I was doing yesterday when I went to Lancaster House. And we're review which we're still going to do properly. So the problem is when people realize that we are on show me live. Okay, we're live. No. All right. Kilo ṣẹlẹ̀, má sọ̀rọ̀ lọ. Because what disturb already, mo ti gbé call yẹn. Oh, jack. That's the problem. Phone yìí tí máa ń lò yìí. Ṣẹ́rí call phone ilé gangan yìí. Tí mo fi ń ṣe Instagram is where people call in a lot. So, ìyẹn ló máa ń jẹ́ kó ní àfi tí bá start laptop mi nísìn, màá lè rectify problem yẹn with another phone ní bíbá. So,
ẹ jẹ́ ká lọ wo in tó ṣẹlẹ̀ ní Lancaster House. So let me do that, because if not, we will continue to get disruption. I can switch it and play in Instagram. So ká lọ lórí laptop pẹ̀lú. Nígbà tí mo lọ sí Lancaster House ní lánàá. The whole reason I'm going to end this one, ẹ̀yin tẹ́ wà lórí Koikimedia, and we will then bring you on the laptop so that Instagram ẹ̀ máa wà affected. Ẹ jẹ́ n lọ sí Paris lọ́dọ̀ ẹ̀gbọ́n wa níbẹ̀ ẹ̀ ń bọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sọ. Ẹ káàárọ̀ sọ. Ẹ kú gbogbo ẹ̀. Èmi nìyẹn. Ọ̀rọ̀ àgbà kò sọ lágbà Ọlọ́run. Ó ti di dandan. Nítorí tiwa àníṣe lásán àníṣe àṣedànù. Àmín. Àdúrà àwọn kan ni ẹ pé ká ṣàṣedànù. Wọ́n ní pé nǹkan fẹ́ nìyẹn. Bàbá wọ́n ní pé ń pariwo Sunday Igboho ẹ̀yin àbí kí wọ́n fẹ́ dógún lẹ̀ wọ́n tó fẹ́ dógún lẹ̀. Wọ́n dẹ̀ mo fi dógún lẹ̀ wà láì. Wọ́n ní Koiki ló fi dógún lẹ̀. Ó náà wọ́n sọ. Bàbá ẹ bá rántí ìmọ̀ ẹ̀ṣẹ̀ tó sọ̀rọ̀. I joined the other broadcast. Mo ń gbọ́ moment ẹ̀ṣẹ̀ máa bí mi bẹ̀ nígbà tí nọ́mbà wà tí mo mọ voice. Ẹ̀ṣẹ̀ rántí pé mo sẹ́ẹ̀dì lákòó tí mo lá ní October fún yín tí mo sọ pa Buhari pé mo rí pé wọ́n máa dákì Àbújá gbà ẹ̀ tó fi kó gbọ́n lọ kó Àbújá ẹ bá rántí. Mo ti lọ́la pé Buhari wọ́n máa dákì ọlùkọ́ńtà ẹ̀ nípa ọ̀rọ̀ ló yọ tó sọ yín pé ìwọ ṣe Buhari o ìwọ ṣe Buhari má pa mí o mo sẹ́ kọ́ńtàǹtì ni o ẹ̀jẹ̀ gómìnà ló ń lò wọn tó bá lè jọ wọn sá lọ bàbá ṣe pé aláìwọ ó wá sí mi ṣe jẹrin àbí jẹ. ṣe pé ní náà ti sìgbà tó ń sọ dídí òkò ju president tó tẹ̀lé tó lè. àwọn èèyàn mọ̀ tí yẹn mean, because if a whole president is then a whole president okay Olamilekan, it's okay. Single tear gas wọn yé bẹ́ẹ̀ o ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi ṣe ń gbọ́ single tear gas wọn yé o àti ìsọpọ̀ wọn Nàìjíríà ni wá káyí south west náà máa yìnbọn ni wọ́n máa pààyàn ọjọ́ yẹn ni. wọ́n pààyàn lọ́jọ́ ta ni wọ́n pààyàn lọ́jọ́ ta náà tó bá yẹ pé àwa la jókòó ní bí Buhari ṣe wá ní sẹ́kọ̀ọ́ yẹn. nígbà tí wọ́n sọ òkú fún Buhari ìtàkùn tó lè balẹ̀ ní north káyí south west ṣe kí ni yẹn ni wọ́n máa yìnbọn ni. straight away wọ́n máa pààyàn ni. bàbá tẹ́bá lọ gbọ́ mẹ́sẹ̀tì mo sẹ́ẹ̀sì bẹ́ẹ̀ pé mo lálàá ẹ̀ mo sọ lálàá ẹ̀ wípé mo ní pé mi kò ní selection mi ní tí wàá take over lórí ẹ̀pìn ṣé kò tí ì ṣẹlẹ̀ báyìí. bàbá kò ní selection mi ní tí máa take over kò ní pẹ́ kò ní ju 3-4 months lọ ìlú yẹn máa pín ẹlẹ́kọ́lẹ̀ nínú àlá tí mo láǹsì mẹ́rin mo sọ tún yẹn mẹ́ta méjì ti ṣẹ́ bẹ́ẹ̀ o bàbá mi méjì ti ṣẹ́ o mo ní kó àtàkà Àbújá tó ń sá lọ ẹlẹ́ẹ̀kejì Buhari mo ní kó wọ́n fi òkú wọ́n fi já ọkọ̀ tẹ̀ bọ̀ òkú ẹ̀ ti ṣe àbá mi o minut níjẹ̀rẹ̀ àbí jẹta o bàbá a máa jẹ breakfast Yorùbá ayé a máa jẹ Yorùbá kúrì wọ́n ṣe bẹ̀rẹ̀ ni kọ́ máa dìde wọ́n ní Sunday Igboho àti nàbí kánú fẹ́ dá wa lálẹ́ àtọ́ tó wà lóyún gbọdọ̀ fẹ́ gúnlẹ̀ tí ogun ti ń jà rẹ̀ báyìí. ogun ti ń jà àbá mi wọ́n ń tẹ́ mọ́ ni kò sí election kọ́nà kọ́lẹ̀ ọ̀hún ti sọ ni àlátọ́nà ìkọ́tọ́nà bá ti fi hàn kò sẹ́ tó lè borí ẹ̀ kò sí election méjì máa take over ẹlẹ́kọ́lẹ̀ méjì máa take over kò ní pẹ́ ọ̀nà àpọ̀ máa pàgọ́ olóòrè ìdànù ni ló máa pín sọ́bẹ̀ ìjẹ́rì ẹ̀gbọ́n mi ẹ máa bẹ́tò lọ. ẹ ṣe gan ni. tó àwọn ọgbọ́n kọ́ máa gbọ́ àwọn tí wọ́n ti wá Yorùbá ṣe sọ tiẹ̀ ẹ ti pariwo ẹnìbọ̀ ti pariwo so ọ̀rọ̀ yìí ti mọ́ bẹ́ẹ̀ wá ẹ̀ sọ́bẹ̀ ìjẹ́rì àbáyọ bẹ́tò lọ ọlọ́run adúntì lábáyé ṣàṣetì ẹ̀rí ṣì sí lágbó ọlọ́run sọ́bẹ̀ ìjẹ́rì ẹ̀. ẹ ṣe gan ni. èèyàn mélòó ló ń rówó gbà lórí POS? Because message tí wọ́n tún èèyàn kan tó send message sí mi láti Ṣàgámù nísìnyí pé POS is not working here, and POS nìkan làwọn èèyàn rí láìlè lórí jù láti fi gbowó ní Nàìjíríà. Why do we have to go through this pain in this contraction as Nigeria? Is it deliberate? Mo ń try láti jẹ́ bí journalist nìsín ṣé deliberate ni pé wọ́n fẹ́ fìyà jẹ wá? Ètò ni bàbá mi mò ń gbádùn yín. ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ o. àwa ni ẹ sà. wàhálà yín lórí Yorùbá nation kò ní já sásọ o ẹni kábàámọ̀ tìdílé o ẹ ṣeun gan. mo fẹ́ dá sétò ni. ẹ ti wà lórí ẹ̀ sà. ṣe rí àwọn tó tẹ̀lé olóṣèlú ta ló kó wọn tó bọ́ síta náà tó ń pariwo kiri ọ̀rọ̀ owó. nídìí gbogbo tá a pariwo pé kójú ìní wa àwọn fún àwọn ló máa jó ìní sí kò sẹ́ni tó máa sọ fún ọmọ. tètè ó ti bọ́ra wọn sí òní bá
ẹ ṣeun kọ́ bàbá. Thank you so much. Temitope Olayemi, thank you so much. Nigeria. Yeah, because the program is long, that's why. You have 1 minute. Yeah. After 1 minute. So this morning, as we are saying, is it a deliberate act? Yamini, I think it's a deliberate act. Why are they suffering Nigerians? I mean, we're already facing Ekaro Yawa Olajumoke TJ. Nyokoni, you have about 5,000 naira lórí POS, o ma san 1,000. Bamidele Mohammed. Irú ilé ayé wo la wá gan. If it's a deliberate act, Ekaro Yawa Toyin Akunleye, Ekaro Mami. Tó bá jẹ́ deliberate act, ṣé kò ṣe pé a gbọ́dọ̀ stop it? The reality táwọn èèyàn ṣe ń feel ni pé election ló máa solve gbogbo problem Nigeria. Is that true? Ṣé election ló máa solve gbogbo problem wa? Ṣé election ló máa solve the problem that we are facing presently with Nigeria today? Ekaroma. Ṣé election lè solve gbogbo problem Nigeria? Julia Tosin, good morning. Somebody said, I went to POS and I paid 2,000 naira to get, say 20,000, let me so. No, 10,000. So that means it's almost the same thing. So, and it was some 1,000, to figure 5,000. So, it's only where you got double. That's why you pay 2,000. And when you're trying for what I will, nílé. Báwo làwọn POS yẹn ṣe ń rí owó tí kò sówó gangan nínú ATM? The whole structure of Nigeria. Ṣẹ́rí àwọn kan, ṣẹ́rí gbogbo 1,000 tó ń san yẹn 2,000 yẹn. Ẹ ló ní POS gangan, gbogbo iye tó máa rí lórí 2,000 yẹn, ó lè má ju 200 naira lọ. But àwọn tó gbéṣẹ́ yẹn lé wọn lọ́wọ́, àwọn ṣẹ́rí another kaba tó láwọn yẹn o. Àwọn yẹn ló máa pa 1,800. I don't know, I'm just looking at it. Because ẹni tó gba POS yẹn, Olakunle Moshood, good morning. Ẹni tó ní POS tó fi ń fáwọn èèyàn lówó tí mo lọ fún ní káàdì mi pé mo fẹ́ gbowó tó ń rówó fún mi tó gba 2,000 naira commission. Òun gangan kọ́ ló ní gbogbo 2,000 naira commission yẹn, probably gbogbo commission tó ní lórí ẹ̀. But tó bá jẹ́ pé system tó ń work, à ń sọ̀rọ̀ nípa banking system nísìn, which is what Kayode Emola was talking about in one of his articles tí mo ṣe rí láàárọ̀ yìí. Gbogbo wa la mọ̀ Kayode Emola is talking about the banking sector. The banking sector in Nigeria is so corrupt. And these are the problems tó ti gbélé, because kẹ́tó lè sọ pé fẹ́ ṣí ATM sí abúlé yín, security gbọ́dọ̀ wà níbẹ̀, iná gbọ́dọ̀ débẹ̀, because every ATM ní gbogbo àgbáyé ó need electricity láti fi power. But it's a deliberate act that they didn't want ATM to circulate in 774 local government. Could you move your car out of this kitchen, please? Move your car out. Mungboye, ẹ̀gbọ́n ẹ ti wọlé, abáṣe Mungboye. Ẹ káàárọ̀ jàre, ẹ ṣé gan. Ṣé rí ọ̀rọ̀ owó ti Nàìjíríà yìí? Ẹ máa rí pé nígbẹ̀yìn gọ́ọ̀mẹ̀ntì fẹ́ jalè ni. Ẹ máa rí wọ́n fẹ́ olè náà fẹ́ fi jà, ẹ̀dẹ̀ máa rí. Nígbẹ̀yìn kí gọ́ọ̀mẹ̀ntì bá wọlé, kí new government bá wọlé, gbogbo olè tó ń bá jà, ṣé new government máa dá padà? Ìlú tó ń ṣe 419 faraàlú ẹ̀. Àwọn èèyàn gbàgbé ṣá nígbà Abdulsalam tó jẹ bàbá nígbà Abacha, ta ni minister of housing, ṣebí Adisa ni. Bàbá mi wọ́n gba owó lọ́wọ́ àwọn retirement teachers oríṣiríṣi ọ̀hún èèyàn pé wọ́n máa kọ́ ilé fún wọn. Pọ́psí mi wà nù wọn, pọ́psí mi ti wà wọ́n lọ 19 years old ló sì. They mean Nigerian government ò dá owó àwọn èèyàn padà, wọn ò dẹ̀ fún wọn lé. Nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà nínú ọkàn èmi ọmọ bàbá yẹn,
kí dáàdì mi jẹ́ victim báwo ni Nàìjíríà ṣe máa dá ẹyẹ yọ. ọmọ bàbá yẹn lọ sí kóòtù nígbà Ọbásanjọ́ bẹ́ẹ̀ ni wọ́n kú nínú kóòtù Nàìjíríà nígbà tí mo tẹ̀lé pọ́psì mi lọ méjì kú wọn because kí ló fà á kò sí ẹ̀kọ́ nínú kóòtù ọmọ bàbá yẹn lè darúgbó. báwo ni ìlú bẹ́ẹ̀ yẹn báwo lè ṣe fẹ́ ká tí kọ́ọ̀tù máa kọ́ ilé sí ìlú bẹ́ẹ̀ yẹn ìlú bẹ́ẹ̀ yẹn ìlú kò jẹ́ pé gbogbo foundation irọ́ ni ẹ̀jẹ̀ ni ẹkún ni ìbànújẹ́ ni ẹ wo yẹ àdìsángbà yẹn tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀. ó dẹ̀ ṣì ń gún ọ̀n títí di wákàtí. ó dẹ̀ ṣì ń gún ọ̀n ẹ̀yin ọmọ Yorùbá kẹsàn-án pé ọmọ orí aládé pé àwọn bàbá wọn ń pè yín ní ọmọlúàbí ṣerú society yẹn ló yẹ ká tẹ́sí wa. kí ni Tinubu fẹ́ ṣe tó bá débẹ̀ gan kí ni Tinubu náà fẹ́ ṣe. ẹ mọ̀ pé Tinubu ìgangan bó bá lọ́bẹ̀ gan ló máa fa ogun. ṣeré ká rọra kí gbogbo wa kọ ẹnu pọ̀ ká sọ pé Yorùbá nation sì kò lè fa ogun. because ẹ jẹ́ ká bíríkì dáadáa kí Tinubu bá débẹ̀ sí ó bá ní òkè o òun fẹ́ kí wọ́n padà sí region kí National Assembly ò bá gbà kọ́ ṣéyàn ti bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ogun. but kí gbogbo wa bá sowọ́ pọ̀ sí ká sọ pé àwọn ò fẹ́ election a fẹ́ dá dúró ìyẹn ò lè fa ogun. ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká rò dáadáa náà ọmọ aládé ni wá àwa la bẹ̀rẹ̀ ayé irú ìwé wo la kà irú ẹ̀sìn wo la gbé sórí irú ìwé wo la kà tí yóò bá ní ilẹ̀ o ò lè kàwé náà o gbọ́dọ̀ kọ́kọ́ ní ilẹ̀ wa la fẹ́ gbà padà ibẹ̀ nílé wa ìlú ìtawọ̀ àá sì máa padà sí ilé wọ́n á padà bá a lọ in physical à ń lọ in spirit. bẹ́ẹ̀ni. kí ló dé kí là ń bá ká kí là ń wá gan lóbìnrin lọ́kùnrin wa ẹ jẹ́ ká tiẹ̀ rú náà. kí Tinubu bá débẹ̀ kí ló fẹ́ ṣe kí ló fẹ́ ṣe yìí. kò lè rí nǹkan kan ṣe kò lè rí nǹkan ṣe ẹ ṣe gan ni. ẹ jẹ́ kí n sáré ka átíkù Káyọ̀dé Mọ̀lá fún wa tó release láàárọ̀ yìí and the title of it is An Exercise in Futility. ẹ̀wọ̀n kí n máa ń láìkì láti wá àwọn ìbò ńláńlá táwọn tó kàwé ìtàn bá ti ń lò a gbọ́dọ̀ break it down sí understanding level àwọn òkútù báyìí tá a mọ̀wé. so ẹ jẹ́ kí n lọ wá the English Dictionary of Futility kí ló mean tó bá sọ pé nǹkan futility ṣe rí pé bẹ́ẹ̀ mi ṣe pronounce ẹ̀ ó yàtọ̀ sí bí mo kí ẹ̀jẹ̀ ti wọlé lórí mixlr ẹ má bínú pé ó pẹ́ ká tó start ẹ̀ mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí ẹ káàárọ̀ comrade plan B báwo ni àdúgbò yín ṣẹ́yìn rówó gbàṣà ṣé kò sí wàhálà. Futility. Pointless or uselessness. So a lè sọ pé Nàìjíríà gan is uselessness, pointless. So that's the meaning of futility. So that's the headline of the article tí mo fẹ́ kà ẹ́, and I want you to go along with me, as I'm going to read it now. Ó ti wà lórí timeline wa lórí Koikimedia Fans tó bá fẹ́ lọ kà as well. Káyọ̀dé Mọ̀lá is one of the Yoruba Nation think tank. Very, very intelligent, man. Just as we have a lot of highly intelligent Yoruba people, but in the wrong system. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ẹ káàárọ̀. Èyí tẹ́ ń pẹ́ máa ṣe sùúrù because mo ní láti kátìkù it was very, very important. Sometimes, we need to go with the trend. Surprisingly, given the issues of corruption and wealth inequality in the country, Nigeria's banking system is one of the strongest banking institutions in the world. This is due, ironically, to the sector having been forced to adapt to various threats and challenges to financial security. For example, Nigeria implemented name verification for fund transfer on mobile banking apps about 5 years ahead of the UK introducing the same. It is also one of the few countries
that have been able to create its own payment system, Viva, rather than being tied to applications owned by international corporations such as Visa and MasterCard. However, despite these, the country's financial institution has failed in its effort to build a sustainable banking system. The lack of robust framework tackling online financial fraud, combining with delayed processing of payment, has caused people to rely principally on cash-based transactions in their day-to-day personal and business activities. Kí n kò ṣàlàyé àárín yẹn fún yín. Ìdí tí gbogbo yín ṣe ń lo owó rather than irú àwa nísìn. Gbogbo transaction tí mo ṣe lánàá, mo ò fọwọ́ kan owó. Bí aláàárọ̀ tí mo rò pé màá kọ́ ná £5, mo ní £5 mẹ́rin kan, nǹkan máa ń fi sínú wallet mi as a backup. Ó wà ní wallet mi. Mo kàn ti rò pé bread nìkan ni màá rà. Kò ń ṣe pé wọ́n ní gba card, but sometimes tó bá pé bread ẹ̀yẹ kan ló fẹ́ rà, àwọn bí àwọn African store yẹn, wọ́n máa ń ní ẹ̀mí wọ́n wà for sale. Tó bá jẹ́ pé wọ́n ní volume of, because mo ti gba Visa card yẹn rí láti fi ṣe transaction. Volume ló matter. So, but organization tó ò bá lo volume, mo kàn ń ṣàlàyé fún yín bí system ṣe ń work ni o. For somebody that have lived there for 24 years, because mo ti gba shop rẹ̀, wọ́n dẹ̀ ti gbé kíní ẹ̀ wá sọ́dọ̀ mi rí. But tí kò bá sí enough transaction tó ń lọ lórí ẹ̀, is a fruitless, pointless having it. So better kó máa gba cash lọ́wọ́ àwọn èèyàn. Àwọn ọ̀kan ọ̀dẹ́ fẹ́ gbà nínú UK again because láti fi but nísìn government ti force it so that everybody must now have this kind of system. But if you're buying things from the local shop, like all these our African shop that we like to promote, and the African shop is where you will get agege bread or all these other Abuja bread. You probably not get it in Tesco and all the stores. I don't know. Maybe some locality they're doing it, but not in my own area. Okay, my pin studio number I am on. Tiba Pari explanation. So what I'm trying to explain is the reason why a lot of you at home are operating with cash is because a lot of people do not trust the system base they was set up. And how do you have a system base? The system base is based on if the country itself is ready to do so. So let's go into it again. Overcoming these challenges. I feel, how do you want to overcome where in a rural area they will stop using POS and then have ATM? I just told you earlier before even reading this article that you need electricity. POS doesn't need electricity. As long as the machine can finish a transaction, as long as it's charged and they have another extra battery, they can operate for the whole day. So somebody now sit down, like empty and share the phone, and people think that is a business. Ìwọ tó ṣe tán ní university, graduate of whatever, even kó tẹ̀ lọ kọ́ bó ṣe ń dáná, ó wá ṣe tán. What you should be expecting is ó yẹ kó lọ sí food industry, either as a researcher, either as somebody that is helping in packaging, distribution, accounting based within that food industry. So kò sí sector téèyàn bá lọ ṣe ní university, àbí ní polytechnic, àbí ní technical, àbẹ́rí tó lọ sí school tí sector wà important. Bread ìta kọ̀rọ̀rá ń wò yìí kó tó di pé mi jẹ́ nísìn ẹmọ process tó gbà. Bread ìta tí ẹ wo bread méjì tààrà, àwọn méjì péré ló ti jẹ́ dódó yìí, àwọn ọmọ kéékèèké, ìkan jẹ mẹ́rin, ìkan jẹ méjì, èyí tó jẹ méjì yẹn ò jẹ́ tiẹ̀ tán, not yet. Ó kọ̀ra jẹ díẹ̀ nú ẹ̀, èmi ni mo bá jẹ èyí tó kù, ó tútù mo cereal lé. Yeah, I'm taking so long because it takes so long to finish. So kò yẹ yín nísìn, kí lẹ rò pé kí bread tó dọ́dọ̀ tèmi, process wo lẹ rò pé ó go through? It went through a rigorous processing. Lákọ̀ọ́kọ́ ẹni tó bá fẹ́ ṣe búrẹ́dì yìí, òun ti lè lọ kọ́ṣẹ́ bó ṣe ń ṣe búrẹ́dì
bóyá ní ọ̀dọ̀ èèyàn kan bí gbogbo ń ṣe máa lọ ń kọ́ṣẹ́ tẹ máa ní ẹ̀ ń ṣe apprentice ó wà lábẹ́ èèyàn kan òun kọ́ṣẹ́ it's good kò sí nǹkan kan tó wrong níbẹ̀ but tó bá wá dé ìwọ náà fẹ́ lọ set up ó ti mọ̀ nípa bó ṣe ń gé aṣọ bó ṣe ń ránṣọ ta ló máa wá sọ̀pọ́tì investment tí o lọ ṣe fún 10 years lábẹ́ èèyàn kan bóyá mechanic nìyẹn ìwọ náà wá fẹ́ set up ìyẹn ló ń pè pé ẹni tó ò lọ sí school but ó ti lọ kọ́ iṣẹ́ as an apprentice gangan dẹ̀ lóye kó máa lówó jù ní Nàìjíríà ẹni tó ń kọ́ṣẹ́ ọwọ́ nílùú yìí ló ń lówó because tí bá ní kọ́ bá mi ṣe irun ọmọ mi nísìn ó máa cost mi ní £25 home service £25 tí bá ní kọ́ wá gẹrun nínú ilé ó máa cost mi ní £15 so one thing tí ẹ̀yin tẹ́ ẹ̀ understand ni pé kò ń ṣe gbogbo ilé ẹ̀kẹ́ máa gun ọ̀kadà káàkiri lójoojúmọ́ láràárọ̀ kò ń ṣe gbogbo ilé ẹ̀kẹ́ wà ní abẹ́ òrùn tẹ́ ẹ̀ ń ṣe POS. So what I'm trying to explain to us is the process of not having a solid structure where you can wake up this morning, either you want to withdraw money, you go to the ATM in Enugu, one of the rural area, and you can get your money and then you can go back home and you can use that money to do another transaction. Or you can do the wireless transaction, which means that you might not touch money. You want to buy something, you go there with your card, boom, PIN number, you go. But the deliberate act of a system that some people are making money out of it. Who do you think is making money from this POS? Is an example I'm asking now. Tale ropo make owó lórí POS tí ẹ fi rówó gbà ní Nigeria. Somebody saying it's the same thing in Asia country. Who do you think is making money? Moriembe Aziz, Emefiele. Probably not Emefiele is the one making money on the POS. There's another group of cabal that love the POS. So, and the reason why they are using the POS method is, again, because Nigeria do not have a constant electricity. So they now have to do something to make it look like Ojila Oro nisin. Onidowo. Oya, mo fẹ́ gbowó. Oya, èló lẹ fẹ́ gbà sà? 10,000 naira. Commission 1,000 naira. Commission 2,000 naira. And ó ti wá di in tó bá wọn yàn lára mu. It should not. Yeah, I mean, there are some ATM that charges £1.95. But majority of the other high-end banking high street do not charge. But to buy at the airport, you will pay about almost £2. That's if you your owó jáde. Wọ́n ṣe tẹ́lẹ̀ náà nílùú yìí, but wọ́n stop ẹ̀ ni. So, are we going to continue to deceive ourselves that? Let's look at the POS. Do you think that Tinubu 8 years will rectify that problem alone? I'm asking question now. Sheti Tinubu wọlé as the president of the Federal Republic of Nigeria. Do you think that it can eradicate, not in Yoruba land, we are talking about the whole country. Do you think that Tinubu can rectify that? Remove POS. How is he going to do it? There's no way he can do it, and that takes us to the next communication on this, this article. Overcoming this challenge, and that goes to Atiku and Peter Obi as well. Oh yes, the cash machine in UK, like I said, they're very, very few. But there are some cash machines that still charge in UK. But they're very, very few. So you then have, I mean, if you get to the airport and you do not have, I mean, not all the airports, but Tobade Rule, Stansted, so they Luton, and airport, airport, be Heathrow, Gatwick, you would then have no other option to pay £1.95. That's your ojade. Overcoming this challenge requires no. Go. Where's your iPad header? iPad header. iPad header. iPad header.
Go and get your iPad upstairs. Overcoming this challenge requires adequacy. Is a charge. Go upstairs and stay with sister. It's not charged. Go and give it to sister to charge it. Overcoming this challenge requires adequacy of basic infrastructure. Basic infrastructure cannot happen in Nigeria because basic you need a 24 hours electricity to have an ATM. Tó bá sí 24 hours electricity, báwo lẹ ṣe fẹ́ gbé ATM sínú abúlé yín? I'm not talking about Lagos now. I'm talking about in your own locality. Báwo ni Tinubu, Atiku, Peter Obi ṣe fẹ́ solve this one major the problem tó wà ní Nigeria? Ìkànnì la ṣì ń deal pẹ̀lú yo. We are talking about the cashless system, getting access to your money. What change owó nílùú yìí recently? But wọ́n fún wa ní adequate time. Ẹni tó bá ní £20 old note, ẹ mú wá ká fún yín ní tuntun. And the process was going that lè dé bank káwọn èèyàn jà pé a fẹ́ no. Mo how long bí àtàwọn tó bá wà ní UK bá lè ràn mí létí. How long was it that process? Ṣé ó tó 1 year? Ṣé ó tó 6 months, 3 months? I can't remember, but I know that the whole thing stopped at the beginning of this year or probably last year. I can't remember now. So Thomas sọ pé owó tó ní £20 yẹn dá padà o ká fún ẹni tuntun. So all these things is not the issue. But the problem that we have in Nigeria is Buhari náà sọ ní inú article kan tí mo kà ní last week pé the volume of problem tí Nigeria ní tó gbé sórí wàláì ẹlòmíì máa darúgbó sínú níbi pé ẹ̀ ń sọ pé kí Nàìjíríà kó da ẹ máa darúgbó sínú ẹ̀. You will go to church, you will pray. Kọ́lọ́ máa jẹ́ kó kidnap ẹ. Wọ́n lè máa kidnap ẹ for the whole year. But wọ́n lè kidnap the same person tẹ́tí jọ lọ sí the same church yẹn. Wàá máa bèrè pé ṣé ìgbà tó yí pastor ń ṣàdúrà ṣé kò ṣàmì ni? When security situation ìlú is meant to be for the hands of the government on the governors. So challenges, overcoming this challenge requires adequacy of basic infrastructure such as a stable electricity supply. Kò ń ṣe pé ní a fẹ́ ṣe ATM àwa lọ ṣe sí Ìjẹ̀bú Òde nítorí pé Koiki torí ó pariwo Yorùbá nation tí Tinubu bá ti débẹ̀ a kàn lọ bẹ́ẹ̀ ṣe náà sí Ìjẹ̀bú Òde gbogbo ATM gbogbo problem. No, we are talking about the whole 774 local government. Can Tinubu guarantee a stable electricity in the next 8 years tó bá débẹ̀? I know he's talking about àwọn máa ṣe electricity òun ti fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ òun lòun lọ gbé àwọn kan wá láti China láti America bóyá government ìgbà yẹn ìṣòro wọn àti Tinubu wọn àti Ọbásanjọ́ wọ́n ọjọ́ gree wọ́n jẹ́ kóhun rí ṣe. Ṣe rí trend tó ṣe sékòó yẹn from what I heard is using his own independent power. Kò sí pé gbogbo kìnìyàn possible trend tó ń ràn lẹ́kọ̀ọ́ yẹn. I give them another 6 months. I hope that power will run for the next 6 months. I hope we are not going to see a video in the next 6 months. Thomas sọ pé train yẹn kọ̀ ó kọ̀ há sórí tó kọ̀ há sáàrin méjì bí ó ń lọ lórí orílẹ̀ ìgànmú lọ́nà lọ tó kọ̀ há sáàrin méjì. So if Atiku, Tinubu, Peter Obi cannot solve the problem of you continue to use POS because Emo Lakayode nínú article tó kọ láàárọ̀ ẹ sọ pé one of the basic infrastructure tí I need láti fi make sure pé I eradicate kò wá ń ṣe pé àwọn tó ń ṣiṣẹ́ POS yẹn ò ní níṣẹ́ mọ́. Do you know that people still make money within the banking sector without having that POS? There can be a banker, a beautiful woman that goes, I mean, how do I go to the bank now? Mukawanu Barclays, and young girls, young women, they are there, but they don't have any target. Well, maybe they might have target to make sure that you become their customer, but not like where they've turned all the bankers to prostitute. Prostitute, majority of them.
because wọ́n ní target tó gbọ́dọ̀ mú wá sínú báǹkì yẹn. So they are ready to make sure that tó bá tẹ̀ jẹ́ olówó málà kan ló máa bá wọn sùn tó kọ̀ bá wọn ju 50 million sínú àkáǹtì yẹn káàkáǹtì yẹn kọ̀ fi lọ sókè. So they are all under pressure. And that also goes to àwọn tó jẹ́ ọkùnrin wọ́n ti di jìgọ́lò wọ́n máa wá àwọn sugar mommy ọ̀kan máa wá àwọn yahoo boys. So the whole system of Nigeria that you are thinking that we are just frustrated, we are angry, we don't want Atiku to be there, we don't want Peter Obi to be there, cannot be solved in the next 24 years. Mo sọ lánàá nígbà tí mo wà níta pé kó fi Yorùbá síbẹ̀, which is not going to be possible because tí Yorùbá bá ṣe nísìn for 8 years ká ló rò pé no tí Yorùbá bá ṣe nísìn for 8 years ṣé Yorùbá náà ló tún máa lọ gbé wá in the next 8 years. Another question ẹ máa dá mi lóhùn. Tí a bá ṣe Yorùbá pé kí Tinubu lọ ṣe nísìn, oh yeah, there's so many men bankers that have now turned to gay. Gay is allowed in this country, but in Nigeria, people are even ready to do so that they can hit the target. So the most important sector that discuss don't need impact in Nigeria is the money. You know, that money. Nobody has access to the money. Okay, the government have changed the money. There's nothing wrong in that. There's nothing bad in that. It happens around the world. But what is bad is they did not put in consideration how people will be affected. Ẹgbọ́n mommy wa pè lẹ́ǹkan èèyàn lówó nínú bank ó lọ ń gba bread àwìn. Is that not crazy? So, overcoming this challenge requires adequate of basic infrastructure, such as a stable electricity. Ẹni sọ̀rọ̀ ẹ̀ntẹ́ ń pè mo fẹ́ ka article ìtàn délẹ̀ because àwọn tó tún gba call àtúmọ̀ mísẹ̀ sọ ẹ̀ntẹ́ ń pè máa ṣe sùúrù. Adequate security, adequate infrastructure, such as a stable supply, a country-wide e-communication network. However, instead of focusing on developing these, instead the government láti máa push fún báwo la ṣe máa níná tíná máa wà ní gbogbo 774 local government. It is not free. Iná tí mò ń lò kò free. Tí mo bá fi owó sórí iná mi, ó máa kú pẹ́m. Tínú ilé nìkan lè ló máa take off. Kò mí pé neighbor mi náà ẹ kú. All this is why they say kẹ́ lọ gba mítà. Àbí wọ́n ní ká máa gbé mítà wá fún yín kẹ́ ṣe mítà. But eventually, nǹkan kan ló máa penetrate tí iná máa fi dénú ilé tọ̀dọ̀ tiẹ̀. And there are some people that knows all this sector. Àwọn kan mọ̀ sẹ́rẹ̀ wá àwọn sector tí mo rán dárúkọ ibẹ̀ làwọn kan ti ń rówó. Let me give you another example. Ẹni tó ń gbé mítà wá sí Nàìjíríà, I'm talking about the company. Kò ń ṣe company kan ni wọ́n fún ní contract yẹn. Kò ń ṣe company mẹ́ta. Ẹ kò imagine we are talking about 200 million people. Màá wá sọ kọ́kọ́ fún yín tí wọ́n ò fẹ́ jẹ́ kí gbogbo system yẹn kó work. It's a deliberate act. Lí bọ́rọ̀ tẹ́mi wá yìí nísìn, wọ́n mọye iná tá ń consume. Báwo lẹ rò wọ́n ṣe mọ̀? Báwo lẹ ṣe rò pé wọ́n ṣe mọ̀ iná tá ń consume? Is because every home is already identified. Ṣé gbogbo àwọn ilé bọ́lẹ̀ kájà tó wà ní gbogbo Nàìjíríà yẹn? How do we know which house is who? Okay, bíbá nísìn tí àwọn ìgbé mi lékè bá fẹ́ send nǹkan sí mi nísìn. The moment bá ti fún wọn ní postcode inú ilé mi, automatically postcode yẹn àti house number ó máa dé bíbá. That should be the system in Nigeria, and automatically àmọye number àwọn tó wà ní north. Ẹ̀rí ibi tí mò ń lọ. You can see why they are not going to work all these things for you in the next 100 years. Because the moment that Tabati mọ̀ pé ní Kanu, gbogbo Kanu, I'm talking about the whole of, kó bó ṣe tóbi tó, a ti mọ̀ pé iná 10,000, 20,000 megawatt ló ń lò.
a lè bẹ̀rẹ̀ sí ṣe breakdown ẹ̀ pé okay ilé mélòó ló ń lo iná 20,000 ní Kánò. And today they don't want that to happen because àwa mọ̀ bóyá tòótọ́ ni pé Kánò ní nọ́mbà tó náwọn níyẹn or not. This is where the statistics, there's a lot of iṣẹ́ fáwọn ọmọ Yorùbá. This is where the breakdown of things happen. Wọ́n pa àwọn ẹ̀ máa rí kó máa sọ pé National Bureau of Statistics, but they don't want it to work because when you have a full electricity that is working in Nigeria, it will solve so many problems that we can start identifying. Okay, ẹni tó lọ sí hospital tó bá bímọ ó bí sílé ni ó bí sí hospital ni ó ti gbọ́dọ̀ di pé ó máa gbé ọmọ yẹn wá láti wá ṣe birth record àdẹ fi sínú system pé ọmọ yìí wọ́n bí ní 4th of February 2023 ní aago 10 kò ń ṣe èyí tí wọ́n bí sí Ìjẹ̀bú Òde nísìn. I love to use my own local government tí kò sí record, and all of a sudden how do my local government council take care of that ọmọ tó bí sínú ilé ìyá alágbo? Kò sí kankan tó wrong pé kó bí ọmọ sínú ilé ìyá alágbo, but tó bá ti bí ọmọ yẹn tán ẹ kú ewé ọmọ Ọlọ́run wo ṣọkùnrin ni obìnrin ni kò sí ọmọ náà ní gbogbo Ọlọ́run wo. Ó dẹ̀ ti di dandan pé kó wá move ọmọ yẹn látùnú ilé ìyá alágbo kó wá lọ sí brand new complex local government of Ìjẹ̀bú Òde tó wá jókòó síbẹ̀. Ẹ káàbọ̀ ìjọba là ń sọ nísìnyí o. Ẹ káàbọ̀ ṣàlàáfíà lọmọ yín wà, ṣé gbogbo ohun tó yẹ kẹ́ gbà ṣé wọ́n ti fún yín? Wọ́n ti fún wa, òun náà la ṣe wá síbí báyìí. Ó dá ẹ jókòó síbẹ̀ yẹn, ó yá ẹ kúnlé. Ìyá yà wá jókòó, ẹ má ṣe wàhálà mọ́mì, a máa gbé wá laptop àwa sẹ́gbẹ̀ yín, àwa bẹ̀rẹ̀ sí ṣe kí ni, wàá gba gbogbo details àwọn ọkọ àti ìyàwó. Bàbá ẹ̀ ń kọ́, bàbá ẹ̀ kú nígbà tí ó ń jagun fún Nàìjíríà ká tó nígbà tá a ti wà nínú Nàìjíríà lóṣì burúkú yẹn. Kò ní dá fún Nàìjíríà mọ́, a ti wà nínú orílẹ̀-èdè tiwa nísìn, àwa gba details yẹn. Kò ń ṣerú ìtọ́gbà táwọn ọmọ ibi tó kó sí o. You don't joke with details of people. Data is very, very... Data ni owó tẹ́ ẹ bá mọ̀. Data. Ṣé rí gbogbo àwọn Facebook, YouTube, Google, ibo lẹ́rẹ̀ kan tí ń rówó tó fi ń san fáwa náà. Data wọn yóò ní. Facebook has about 1 billion, if not. You might can exaggerate. Ṣé rí, remain in Nigeria, you would all cry. Facebook, how many people using it? Ṣé kò sí? Kí ló dé? Kí ló dé? That's okay. How many people use Facebook in 2022? Guess what? How many people use it? 2.934 billion people. Lolo Facebook. Facebook ti rówó nìyẹn. So Facebook can tell any company around the world, ìwọ ṣáà ti gbé advert sórí Facebook. We can direct people within a regional area, within a country tó fẹ́, or the whole 2 billion. But ó máa wá sanwó according to ṣe tí return tẹ́yìn náà bá wà lórí Facebook ẹ̀ tẹ́ bá lọ fẹ́ ẹ̀rí kó máa sọ pé èrò ló fẹ́ invest, ṣe $30 ni, ṣe $20 ni, bó bá ṣe fi owó sí. And there are some company ibi táwọn tí ń ṣe investment wọn nìyẹn. So data is a very, very key. What do you want to do? Anywhere tó bá ti gba data, anywhere tó bá ti ń gba data wà important. Wọ́n dẹ̀ lè ta data for anybody. Màá sọ fún yín bá ṣe máa ń ta data. Ọmọ Yorùbá tí mọ̀ kankan àti wọ one chance. Kí n kọ̀ tún mo tún fi ẹ̀nà mo tún fi sọ̀rọ̀ fún ẹ̀yin tí làákàyè yín tẹ́ ẹ̀ understand. Data tí Nàìjíríà ń gbà nísìn, wọ́n gba gbogbo data yín, NIS, kìíní kan, this, that. But when terrorists kidnap your family, they are still communicating between them and your family.
And Nigerian government cannot trace back where that terrorist is. In 2023, that is already technology that can detect it. So don't expect any one of these criminals that is telling you they will come and fix Nigeria. Nobody can fix Nigeria. It is all lies. But what we can do is, since that we have all lived together for 62 years, bring Nigeria down, dissolve it, and let every part of the other region of indigenous people, whether they are the Arewa, whether even the Kanuri that are not even up to 1 million, they have the right to can have their own nation. But some people say, no. Let's put everybody together so that we can be one strong force. It's all 419. Irony. Irolopa. Because they don't want the growth of you as people. And that is why people are looking like they are sick every time you see them. Because hospital in your local government is not functioning. It does not even have syringe. It does not even have Panadol, which is the basic things of life. You can see this is we hardly use it, but it's just there for emergency purpose. Paracetamol, vitamin C, probably some few bit and the children's sweets and the cereal. So we just normally keep it there. But you are not allowed to just be consuming paracetamol. You have to go and see the doctor. There's nothing wrong, as long as we have done more adequate research. So you are not overdosing yourself. Detox. So all these people selling and they are selling it on Instagram. I just pity a lot of you. Your kidney will be destroyed in that shithole country in Nigeria. Some of you are consuming things that you should not be consuming. Hey, Sobo. Hey, Coke. Hey, Martina. And nobody can guarantee. So, but when we break the country to a smaller unit, the first thing we do is we need to know how many of us are living within that region called Yoruba Nation. And those that are living with us. Tabatiko identifying it. So even if Emeka, because a lot of you don't like the Igbo people, so I know one thing, because I know a lot of you are worried about them. So even if Emeka has gone to China, we don't know the business he wants to bring, but he has gone to China and say, look, this plantain crepes, I want to bring them to Yoruba Nation, and I want 1 million pieces, but I don't want the quality one. Give me the one way ahead. The moment the container arrives on our soil, we have the Yoruba people that are well already prepared with the technology and everything. The whole container, we can detect if it's a fake, less quality, and we can destroy it and find Emeka just as they are doing here in United Kingdom. Some will slip through, but not all will slip through. And the one that slip through, we then have in this local government, they have people that go around. They call them mystery shopper. A mystery shopper will go into the store. A mystery shopper job is to go there. I mean, I'm just saying, these ones came with the label. Problem here. What they will do, they don't have to discuss with the store. A mystery shopper does not talk to you, but I want quantity more. So they keep moving them. So they don't go continuously to the same store. Remember, we're talking about the big Yoruba land now. So what they will do, they will buy this orange. And they will now go to where you that study, you that kawi, you are well educated than us. So we are going to be the media say, hey, people they die, yo. People are dying. What is wrong, son? Mobitos fancy wow. She Emeka no bewani. And they will now say, no, it's not Emeka. This orange was grown in Yoruba land. So there is another criminal Yoruba man, because you think that it's only Igbo people that are criminal. Some of you Yoruba people are criminals as well.
So they will now move this orange that was grown inside the Yoruba land. Remember that we didn't import it. They will now go and test it. So all these, don't you love these? So you prefer the demon that all these shit old politicians, Seyi Makinde, all these your crazy politicians are telling you. Back call. So this person calling etik pesori number studio etusari wa pesori ele could make sense. So, and like I said, we are Ensaka Kiri song studio number nìkan lẹ máa pèsè, but we are not taking calls yet because I'm still doing my presentation. So what am I trying to bring out of this conversation this morning is, I know a lot of you love politics. You want to be involved in politics in Nigeria. But the politics in Nigeria is not to grow our people. It's to send them back to hellfire. Because the hellfire that they're talking about is Nigeria. So if you go to any church, no, you are already inside the hellfire. Because what more can you say in hellfire that we have not seen in what is known as Nigeria today? So let's now quickly go back into the article. So we've talked about the electricity. So I'm going to pick it up again from there. So we need a stable electricity and a countrywide e-communication network. However, instead of focusing on developing these, the government embarked on policies that charge ordinary Nigerians exorbitant fees for a mere use of the banking facilities. This has further alienated many people who might otherwise have been proponents of a cashless policy sought by the Central Bank of Nigeria, CBN. Having failed to transition Nigeria into a cashless society, the CBN now embarked on an alternative strategy to mitigate inflation and draw liquidity back into the banks by reintroducing a redesign of the currency. Their aim was to force the general populace to return their old currency, but restrict how much of the new currency could be withdrawn in cash at any time. These then present people with the option of either accepting having no available cash to spend, or else paying a premium to retrieve their fund, which is what some of you are doing now. Intentionally, okay, you want to get 10,000 naira, you are ready to pay 2,000 naira. And the more you want to get, the more you are paying. If you are getting 1 million, you have to pay about maybe 200,000, I don't know. But this morning, people have been paying 1,000 naira to collect 5,000 naira. So you are literally losing either 4,000 of that 5,000 naira, or you are going to add another 1,000 naira to withdraw 5,000 naira from your own money. And all this is happening today. And you are saying that we are looking for hellfire. So Redeem is telling you there's hellfire. KICC, Winners, Catholic, Methodist, Sele, Kerubu, Asalatu, Najatu, this, that, Babalawo, everybody is now saying there is going to be hellfire. No, the hellfire is already in Nigeria. And that hellfire continue until we destroy. And yes, you got the right word. Destroy Nigeria as quickly as possible, as faster. But a lot of Nigerians are saying, no, we can't destroy Nigeria. You cannot sit outside Nigeria and be talking about destroying Nigeria, but you want to go to hellfire when you die. No, you are already in that hellfire. Because no politicians since 1999 has made you a better person. They've literally made you a worse individual with your own family. Go back and look at the record now. Go back. Close your eyes and think about 1999 when everybody was excited. And now fast track to 2023 as another election is coming, and ask yourself, ṣé ayé ẹ̀dá láti 1999? No, ask yourself, you want to call anything? Because some of you were able to eat money, not corruption money, okay? Let's not say corruption money. You were hardworking, you were making money. You build a house. Hey, congratulations. Ilé tó kọ́ yẹn nísìn nínú láti 1999, ǹjẹ́ ilé yẹn wà conducive fún ẹ mọ́ lẹ́ni? And when I say is it conducive,
Okay, you have money, but you can't have access to petrol. You don't have electricity anyway. So you can see the trajectory of what has been happening in the last 24 years. And people are saying, oh, well, we understand all this. But Tinubu, Baba Jagaba, we love her. Don't worry about. When people start telling you, don't worry about anything. Let's just vote Tinubu, vote Atiku, vote Peter Obi, because that is their choice. The question then is, what guarantee you as a person? Hello? Hello? Number one, number 10 question. It's wọlé, mute background here. Mute background. Because convention lot ń bọ̀ báyìí. It's wọlé síbí báyìí. I'm going, but next time, conscious number ilẹ̀ máa pèsè. But go ahead. Oh, sorry. Go ahead, I'm going. Cherry, everybody ti mọ̀ pé Nigeria ti expire. Èmi fẹ́ kẹ́ mọ̀ yẹn, ó ti yé yín, because Nigeria problem is like sea world, extraordinary every blessed morning. Ó ti yé yín. Àfi tílẹ̀ ò bá mọ́ ni problem ò ní wà Nigeria. Ó ti yé yín. And àwọn tẹ́ rí pé wọ́n tẹ̀lé wọn káàkiri lọ máa lọ sí party yẹn, to me bí àwọn tó jọ ń jẹ lọ́wọ́ ara wọn ni o, because bí mo ṣe wà yìí báyìí mo máa ń jáde lọ síta, ó ti yé yín, in my area mo máa ń sọ̀rọ̀ fáwọn èèyàn bẹ́ẹ̀, ó ti yé yín. People are tired, àwọn èèyàn gan are ready láti dìbò mọ́, even though gbogbo àwọn tó yẹ pé they are not even aware of Biafra or Yoruba nation, àwọn gan wish láti dìbò kankan mọ́, ó ti sú wọn, because èmi máa ń jẹ́ kán mọ̀ pé okay o, ṣé iye tẹ́ ẹ̀ ra cement láyé good luck ṣé ìyẹn lẹ́ ń rà presently. Ẹ jẹ́ ká máa ro brain wa, nǹkan kan gbogbo ẹ máa worst sí ọ every time anybody bá ti dé bẹ́ẹ̀ ni different thing ló máa ṣẹlẹ̀. Okay, ẹ̀ ń sọ pé time good luck ó better ilé. Okay, anyone tẹ́ bá gbé wọlé tó bá jẹ́ Bala Blue lẹ gbé wọlé or Peter Obi or whosoever tán ṣáà gbé wọlé, ó ti yé yín. Wọ́n tún máa sọ pé okay o, ayé Buhari gan ó tún máa tún padà dáa jù wọ́n lọ, ó ti yé yín. Wọ́n á sọ pé táìmù ẹ̀ ó tún dáa ju ilé ìtàn tó ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀. So I do tell them the best thing we could do is everybody lọ nílò títí ẹ̀. So àwọn èèyàn yẹn gan, àwọn gan ti gbọ́n, bọ́ṣẹ́ rí gbogbo àwọn tó ń tẹ̀lé wọn lọ yẹn, ó ti yé yín, àwọn tó ń ti fún lówó tó ń ṣiṣẹ́ wọn ni. Kò ṣe pé bóyá Ọlọ́run àjẹkọ́ríṣà ṣe délẹ̀. Àwọn gan mọ̀ pé ìlú yóò ṣe fix mọ́, ó ti yé yín. Ká ló fẹ́ wọ bẹ́ẹ̀sì báyìí tó fẹ́ bá yín tó fẹ́ dá sìmẹ́ǹtì padà sí 1,000 naira tá ti ń rà tẹ́lẹ̀. Kò possible. Ká ló fẹ́ dá padà sí 85 naira. Àní gbogbo yan tẹ̀ possible lọ ni. Kò possible. Kò ṣeé ṣe mọ́. Kò possible yẹn. Gbogbo nǹkan yẹn ó ti yé yín, kò ṣeé ṣe mọ́. Ó dàbí mọ́tò tó yẹ pé ó ti last dent, engine ti fọ́, tí gbogbo bẹ́ẹ̀ bọ́dì gan ti bàjẹ́ gan. Tẹ́ bá lọ pé kán wá ṣe, it's better kan gbé lọ síbi tó ti máa ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, ó ti yé yín. Wọ́n á divide party ẹ̀, ilé tán bá fẹ́ lọ jó, tán bá fẹ́ ṣe, ó ti yé yín. That's the best thing. Okay, someone will come, kò sí mẹ́sàáyà, ó ti yé yín. Okay, ìgbà tí Buhari fẹ́ wọbẹ̀, ṣebí everybody shouting, hey, Messiah is here, kìnìkan is here. Ó ti yé yín. Nǹkan báyìí láti ìgbà tẹ́mi ti gbọ́njú, mo ti wà nù Nàìjíríà kò ṣẹlẹ̀ rí. Ó ti yé yín. Ṣebí Messiah nìyẹn, ẹ̀ tán believe nínú ẹ̀ nìyẹn, all those our pastors, àwọn adarí gbogbo ẹ̀, wọ́n ní ẹ̀ tẹ́ máa fọ́ọ̀tì fún nìyẹn, it can fight corruption, it can fight kìnìkan, deputy kìnìkan. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Tó ń ṣe ń pààyàn láyé good luck, ó ti yé yín, kò tó ilé. Boko Haram bí àwọn northern side yẹn ló ti ń ṣẹlẹ̀, ó ti wà ní Yorùbá land báyìí, wọ́n jẹ́yàn gbé pa everybody lọ́káyàn níta orí èèyàn ní 40,000 naira torí ebi, ó ti yé yín. So anybody tó bá wọlé náà, ó ti yé yín, nǹkan tó títí wọn náà fẹ́ jà fún, ó ti yé yín. Kò ṣe pé àwọn èèyàn yẹn ò mọ òótọ́, gbogbo àwọn tẹ́ ẹ̀ rí tán tẹ̀lé wọn yẹn, they know the truth. But wọ́n ti fún wọn lówó, okay, ẹ̀ tán fún lọ́dẹ̀kẹ̀ nísìnyí àwò pé Ọlọ́run bẹ̀rẹ̀ lẹ́dùn máa fún wa ṣe. Torí àsìkò ni bàbá mi. Wọ́n lọ sọ pé kán máa ṣe Yorùbá ní sọ pé kinní kan wọ́n mà lè lọ padà mọ́, ó ti yé yín. Wọ́n lè fi rí wọn tó fi mú gbálẹ̀ orí ẹ káàrọ̀ alájà ara. Tó fi tẹ̀lé wọn káàkiri. Ẹ ṣe gan ni torí àsìkò. Tẹ́mi rí sọ nìyẹn, because this our bàbá Bala Blue gan tó bá wọ bẹ̀ gan, nǹkan máa padà dá ojú rú ni. Ẹ bá rí most of campaign tí bàbá ń sọ,
wọ́n máa ń sọ̀rọ̀ fún bàbá lẹ́yìn ni bàbá gan mi. Ó ti ní dementia ni so and àgbàlagbà ni èèyàn pọ̀ ní UK náà àwọn èèyàn ní dementia. so ọ́fíìsì gan wọ́n kàn máa mú báírò bóyá wọ́n máa kọ kinní kan pé kanta Nàìjíríà. tí ẹ máa wọ́ọ̀sì ju Buhari lọ ẹ ṣé gan ni bàbá mi. I'm gonna let you go because ẹ ti disturb wa tó pọ̀ lórí program from the 2 lines ta fi ń ṣe program ẹ̀ ń bẹ ṣe ń gbà kan sílẹ̀ ń gbà kan sí so I have to actually bring you in. Ẹ káàárọ̀ Alájà Ara mo kí ẹ káàbọ̀ sórí ètò yàwá. So à ń bá ètò tí Káyọ̀dé Mọ̀lá tó fi kọ́ article ẹ fún mi ní the last 5 minutes kí n fi ṣe presentation yẹn tán gbogbo ẹ̀ tẹ̀ ń try láti pè èmi ni mo gbé kọ́ yẹn so because tí bá ti gbé ó máa tún máa disturb wa. Kí la ṣì ń bá lọ òun ni pé the current mo fẹ́ start Twitter yẹn ní padà ní bíbá the current situation of what we are experiencing in Nigeria is a deliberate act. Àwọn Yorùbá Nation Global Directorate they are going to be having their organization ló wà so Yorùbá Nation Global Directorate they are having their 101 town hall Zoom meeting and the topic they are treating today says yes we can ordinary people can do extraordinary things. Are we ready to do ordinary things? Thank you so much, Yawa Juliet. Alaja Ayike Mukima. So, ẹ darapọ̀ mọ́ ní aago mẹ́rin ìyẹn aago Yorùbá time, UK time 3 p.m. and then ní America or EST is 10 a.m. Yoruba Global Directorate. So, it is not just one organization, Lowa. There are just so many different Yoruba organizations. Some are still working with, Nigeria, like Kanuk, Ẹ̀gbọ́n mi tó jẹ́ chairman wọn, Ayọ̀ Akínfẹ́, is the head of the Central Association of Nigerians in UK. Some say, well, even if we're going to support Yoruba Nation, I like gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yìí. Mo mọ àwọn tó fi like tó fi máa ṣe. I like Wàhálà media. I like this. Gbogbo yín ẹ máa ń pariwo ẹ kàn máa ń jágbe ẹ máa bú àwọn èèyàn. Okay. I just hope Nigeria does not happen to you. I mean, you can go home and come back. Ṣé gbogbo family ẹ náà ló lè kó wọ UK, especially tó ti ń difficult gan nísìn. Tó bá fẹ́ mú yàn wá sí UK, wọ́n máa béèrè head and nose and everything, and eventually you will not even get the visa. So let's quickly ṣe bàbá wa Odùọlá ìjọba Nàìjíríà wọ́n ṣe wọ́n ti ṣe orí burúkú. Tabadẹ sọ pé ìjọba Nàìjíríà àwọn Yorùbá politicians gan wọn ṣe rí problem táwọn face as the Yoruba politicians, and they are adamant that 2023 wọ́n gbọ́dọ̀ ṣe election because they also have strong followership. But àwa máa wà níbí to tell you that some of you will enjoy out of it, but millions of you will cry. Ẹ dé hospital kò ní sí oògùn. Small accident, you will just die and you're gone. I love to watch a lot of things that are much kind of man one accident kankan only Instagram page kan tí man long wo fatal accident, and you wonder how they still make people to survive by helicopter man land I treat them when millions of you will die because of the negligence of things that should have been done. Your politicians are the most important people that are dealing with us. Follow Milano. Ṣé n tí bàbá Awólọ́wọ̀ mú jáde ní Lancaster House. Ṣé line yẹn làwọn Yorùbá politicians ṣì ń tẹ̀lé? Ká tẹ̀ sọ pé Hausa ò fi tẹ̀lé, Igbo ò fi tẹ̀lé. I was in that building. Well, not in the building, but outside the building, because you can't get access to the building. They will not allow me to go in. Àwọn ọlọ́pàá ẹni ọtí sọ fún mi tẹ́lẹ̀ rí náà. I went to Lancaster House yesterday. And it's still a shame that our elite that lives here, at least outside the country, they are seeing us as people that are not relevant. Kí lẹ̀ ń sọ yẹn ó ṣe lè jẹ́ Koiki, ó ṣe lè jẹ́ ọ̀rọ̀ máa sọ̀rọ̀ Yorùbá nation. How ni bàbá Awólọ́wọ̀ nígbà tó ń jà fún independence in Nigeria? Ọmọ ọdún mélòó ni bàbá Awólọ́wọ̀? Ọmọ ọdún mélòó ni bàbá Awólọ́wọ̀? Nígbà tí bàbá ń jà ìjà òmìnira pé ká dá dúró like a country. So why is it that you are angry with somebody like us? Pé máa bọ̀bọ̀ iṣẹ́ akọ̀ máa jáde á máa sọ̀rọ̀ ẹni tó ń sọ̀rọ̀ yẹn
inú barber shop kan ló jókòó sí o ní London ní bíbá àbí ní England kí n sọ pé ní England because ó lè wà ní Wales ó lè wà ní outskirt àbí kó wà ní inú barber shop tó jókòó sí yẹn gbogbo shop yẹn jù báyìí lọ tó bá jẹ́ pé Nàìjíríà sanwó ṣèbí bẹ́ẹ̀ lọ ẹ kó ti máa gẹrun ẹni tó ń gẹrun yẹn ó ní mọ̀ ó ní knowledge o but kò lè lò nílùú yìí because wọ́n sọ fún pé kò ní kí ló máa sọ fún èèyàn ó níwèé o wọ́n á ní pé wọ́n lè ní kò tí ní work experience ṣé wọn kò lè graduate pẹ̀lú 1-2-2-1 láti Nàìjíríà tó bá wọ̀ lùí wọ́n á sọ fún ẹ pé o tí ní work experience and you are not likely to get that job. I might even get that job more than you because work experience tèmi tẹ́ bá máa fi kó gbogbo jangbara tèmi ti ṣe for 16 jobs mo ṣe nílùú yìí I will be much better than you. So why are you all angry with some of us that are campaigning for Yorùbá? Ẹ ti lè búyàn jù like ibẹ̀ ṣe búyàn. No, àwọn tá à ń bú yẹn ṣé kò dáa bá ṣe ń bú wọn ni? Ṣé wọ́n ṣe dáadáa sílẹ̀ Yorùbá? Ẹ má jẹ́ ká máa blame Fúlàní púpọ̀. Ok, àǹtí mi pè láàárọ̀ nísìn. Wọ́n yẹn pè mò ń gbà sí fún wọn padà, àjọ ń gbà sí fúnra wa. Àǹtí mi dáadáa ni. Mo sì máa ń táwọn yẹn bá pè máa jẹ́ kó sọ̀rọ̀ yọ mí. Ọ̀rọ̀ tiẹ̀ máa ń yọjú tí wọ́n lọ. Máa jẹ́ kó sọ̀rọ̀ àwọn náà ní nǹkan tó fẹ́ sọ tó ń dùn wọ́n lọ́kàn. Ṣé rí àwọn tó ń sọ pé àmọ́ tá à ń sọ ṣé àwọn Yorùbá politician tá à ń ṣépè fún tá à ń fi ìpè ránṣẹ́ sí ṣé kò wọ́tẹ̀ níbo ni Ajímọ̀bí wà lẹ́nu nísìn good or bad èmi kọ́ ni máa ṣèyàn tó bá dé ọ̀dọ̀ bàbá God kọjọ́ máa lọ yanjú ẹ̀ good or bad àwọn kan máa no good because àwọn lọ́mọ tó rí lára ẹ̀ àwọn kan dẹ̀ máa ní pé kò good but our problem today tí a fi ń jẹ gbogbo ìran ọmọ Yorùbá pátá látòkè délẹ̀ ó wà lọ́wọ́ àwọn politicians wa mélòó wá láwọn politicians yẹn níbèrè ok gbogbo yín ní à ń bẹ̀rù Buhari kó má bàa pa wá dead or alive Buhari fúnra rẹ̀ ti lọ tán nísìn sọ́jí Tinubu bá tún débẹ̀ nísìn àtúmọ̀ ní à ń bẹ̀rù Tinubu because Tinubu government will be worse than Buhari government because ìdajì government Tinubu UK ń bẹ̀ lọ́ti máa tọ́jú ẹ̀ wàláì kò ń ṣe pé mo fi ń dẹnu it's not fit everybody knows that èmi ò gbàdúrà kó kú o but 200 years from now níbo ni Tinubu máa wà níbo lèmi máa wà gbogbo àwọn ọba tó ti kú nílẹ̀ Yorùbá nísìn ṣé ibi tó fi sílẹ̀ ṣé ó ṣe ń bẹ̀yìn wò mọ́ nísìn somebody like Aláàfin ikú bàbá yèyé he died last year ṣé bàbá yẹn lè bójú ẹ̀yìn ní sí pé òun parí iṣẹ́ sílẹ̀ Yorùbá àbí káwọn èèyàn máa sọ fún pé bàbá yìí ṣé nígbà tí mo lọ sí Buckingham Palace lánàá gbogbo ilẹ̀ rí ẹni tó bá rẹ lọ wo fídíò yẹn ṣé yìí náà rí energy yẹn almost finish má yọ mí lẹ́nu ọmọ ọdún à mọ̀ ń bọ̀ ṣé yìí náà rí bí feel Buckingham Palace yẹn ṣe rí but today everybody is saying kò gbọ́dọ̀ jẹ́rú ìwọ ló máa pariwo Yorùbá nation ọmọ ọdún mélòó ni bàbá Awólọ́wọ̀ nígbà tí bàbá Awólọ́wọ̀ ń pariwo Yorùbá nation. So I'm going to go according to those that have called. If you're still there, we'll start bringing you in one at a time. Once again, Adama wind down. But mo fẹ́ catch up with àwọn tó ti pè. That's if they're still there. If they're not there, we just move on quickly. So mo ń lọ according to àwọn tó ti pè. Ó dà ń pẹ́ ní ti pè. True. I in here Almost. to cut in the kitchen now. So ẹ jẹ́ ká sáré gbọ́ látọ̀dọ̀. No. Don't come to the kitchen. I'm still almost not yet finished. Ẹ̀gbọ́n sókè Bishop Adesina. Òun nígbà pariwo kan ó bá wọn bínú wípé wọ́n sọ wípé mama àwọn náà gbé microphone. Bọ́ọ̀lù sọ wípé you Galatian who be with you that you became bewitched. Ìbá wà lá Yorùbá nìkan. Wọ́n ní àwọn tó kúṣẹ̀ ló ń pariwo Yorùbá nation, àwọn tẹ́bí ń pa ló ń pariwo Yorùbá nation. Nísìnyí tálíbí ń pa báyìí torí Ọlọ́run o, pẹ̀lú gbogbo bílíọ̀nù tó wà lákàntì. Ìgboro ti dàrú lọ́sọ̀tẹ̀ báyìí. Mélòó ló fi ra oúnjẹ bẹ́ẹ̀ tí wọ́n lè fi ra pẹtrol fi wọ mọ́tò? Àní ìgboro ti dàrú sẹ́ẹ̀. Ó Nàìjíríà ó bí wíjì. Ìgboro ti dàrú. Ìgboro ti. Àwọn láì ẹ̀lẹ́ ní mo wà, I'm very happy here. Iṣẹ́ olódà pé kí n máa wọ Nàìjíríà mọ́. Can you imagine?
ẹ ń gbọ́rọ̀. Mélòó ni population bẹ̀ ni. Gbogbo ọ̀nà ọbẹ̀ ọ̀kadà níbi tó ń gbà mọ́tò níbi tó ń gbà gbogbo àbí mo láwọn ọmọ Yorùbá bẹ̀ their orientation is different. So I see that Yorùbá is bad o Nàìjíríà ló sọ àwọn Yorùbá Nàìjíríà dìbọn ṣe. Ó yẹ bàbá kí tó yẹ máa sọ náà àti pásítọ̀ kìlú ọ̀run kò sí àwọn náà máa sọ gbogbo problem tí gbogbo wa ń face Nigerian politician ni àwọn Yorùbá politician lè ló pọ̀ jù bẹ́ẹ̀. Àárọ̀ a fẹ́ mu kọfí akọ̀níkà tó jáde àwọn tó ń tajà ò jáde nílé wọn wọ́n rẹ̀. Wọ́n ní rẹ̀. Mo ní ọ́ àtọ́mọ́tà síbẹ̀ tó wọ́n ní àwọn eléyìí lọ́pọ̀ fúlọ́ọ̀kì wọn tí ní sinmi wọn ní fọ̀kọ̀bá kí ló fẹ́ sà. I mean, oh my God, ẹ jọ ẹ máa bá ẹ sọ fún wọn pé kọ́ lọ dìbò àwọn tó fẹ́ dìbò kọ́ lọ dì í. Àwọn ọ̀tọ̀ ní sọ fún ìgbà kọ́ lọ dìbò. Tó bá ti lè dì í èmi ò ní kọ́ má dìbò tó bá ti lè dì í lọ dì í. tó ìyẹn God bless you if you come back alive ni. Àṣà Abacha God bless you if you come back alive. Tó bá ti lè dìbò wọ́n lọ gba PVC ẹ kó máa wẹ̀ tó fẹ́ dìbò fún. Ṣáàlọ́ wíìlì ẹ sílẹ̀ lọ́kọ́ fábílì ìlẹ̀ sílẹ̀ wípé ìdí tí mo bá padà ìwọ ló máa mú mọ́tò yẹn o ìwọ wà á mú ilé yẹn a máa tó ìkọ́jì. Yẹ kọ́ má pàrọwà fún wọn má bẹ̀ wọ́n ìlú àbẹ̀ má bẹ̀ wọ́n lẹ́yìn ẹ̀ lọ́wọ́ pẹ̀lú kọ̀ọ̀dúnmọ̀ tó kù láàyè o tẹ̀lé fúnra ara yín pé kò ti lana. Ẹlòmíràn tí wọn kò ti lana ẹlòmíràn rí kò ti lana. That's Bishop currently in Benin Republic. So let me go to the next caller. And then I will start winding the program down. Hello, conversation in Lancaster House. Káwa máa bi àwọn Yorùbá politician pé ṣé àníyàn tí Bàbá Awólọ́wọ̀ tó fẹ́ ṣe intention Bàbá Awólọ́wọ̀ náà ni a ṣe ń continue àbí a ti change. Hello bàbá wa ẹ bá wa dá sórí ètò à ń gbọ́ yín sà. Mo gbọ́ yín sà. Wàhálà ló ṣẹlẹ̀ lápáta o. Wàhálà wà lápáta báyìí. Lọ́wọ́lọ́wọ́ ní Ìbàdàn wọ́n ti pa àwọn èèyàn 7 sílẹ̀. Lọ́wọ́lọ́wọ́ ní sọ̀rọ̀ yìí. Àwọn mobile police náà kó jáde. Àwọn àmì ṣùgbọ́n wọn lọ́wọ́ ń yẹ̀bọ̀ kẹ̀kẹ́kẹ́kẹ́. Wọ́n fi 10 minutes wá náà wọ́n fi ìbọn lápáta. So torí àwọn guys wọn ò rówó gbà. Wọ́n rí kíní sòrò ara ka everybody. So sójà ti pààyàn 7 ní àpáta báyìí. Mo ní sójà ti pààyàn 7 lápáta. Ẹ sẹ́ndẹ̀ sí mi. Ó yé mi. Sójà tó pàpà àmọ́ wà lórí WhatsApp yín mo ti sẹ́ndì ẹ̀. Mo ti sẹ́ndì sórí WhatsApp yín lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé gan bàbá mi. Ó ga o. Àmín. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni engineer. Breaking news pé sójà Nàìjíríà ti pààyàn 7 à ní lè show picture yẹn but video ó ti wà lọ́wọ́ mi bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Ẹ ṣé engineer. Ọ̀nà èèyàn 7 ló ti pa sílẹ̀ báyìí. Wọ́n náà fún níbọn lórí àtẹsẹ̀ straight bullet. Okay, àní lè ṣó eléyìí. Ọmọ Yorùbá ti lulẹ̀. Ó ti pa mo ní lè ṣó ojú ẹ̀. Ẹ má bínú. Oh God. So màá fi sorry status. Thank you so much ẹ̀gbọ́n mi dáadáa. Mo ti mọ ẹ̀gbọ́n yẹn. Àwọn lè fi ṣiṣẹ́ àti mọ́ra kò ń sọ̀rọ̀ Yorùbá nation. Ẹni tí mo sọ yìí kódà DP òun àti bàbá OBJ lọ́jọ́ wà together. Àti tipẹ́tipẹ́ ìdọ́ǹtè lórí electricity
tó bá jẹ́ pé Nàìjíríà máa work àwọn ọmọ Yorùbá yìí ready láti ṣe tó ti dé China wọ́n ní network for where òfú ti fẹ́ tẹ̀ ọmọ máa tàn wọ́n ni they are not ready to make it work. Thank you so much. Ẹ̀yin tá ń pẹ́ no Mr. Noble ẹ̀yin kọ́lẹ̀ máa kọ́kọ́ wọlé ẹ jẹ́ káwọn tí àti miss kọlù wọn ó dà ń pé Temi UK ni the next person. Màá fi sórí status mi mo lè post kan náà videos ìyẹn ò ní blood nínú but ẹni tó bá wà lórí status mi presently nísìn ẹ rí gbogbo picture yẹn àtàwòrán yẹn níbẹ̀. Ìkúnlẹ̀ àbámọ̀ mo ń bọ̀ Mr. Temi mo ti gbé sórí speaker ó yẹ gbóhùn sókè nísìn. Good morning, ẹ káàárọ̀ gbogbo lẹ. Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ owó tà ń sọ ní Nàìjíríà nǹkan tí peace system tó ń set up taste ẹ̀ la ṣe ń rí yẹn so tó bá set ẹ̀ up tó pátápátá kò sẹ́ni tó máa lo cash bọ̀ ní gbogbo àgbáyé so òun ni wọ́n fi ṣe àpèjúwe nínú Bible pé tó bá ti ní àmì peace yẹn o you can neither buy or nor sell. So ibi tọ́rọ̀ lọ nìyẹn. So Nigeria is like a test country fún nǹkan tá à ń sọ yìí. So gbogbo àgbáyé ló sì ti máa ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ ní Barbados náà lọ́wọ́lọ́wọ́ báyìí sí. So àwọn èèyàn wa need láti gbáradì gan. We are not doing as much as we should be doing right now. Èmi á bí àwọn èèyàn wa a need láti protect àwọn farmers wa. Àwọn ìyá wa tó ń ṣe gàrí tó ń loko páàkì nǹkankan I need láti protect them because we need them for the future because nǹkan tá à ń pè lérè àwàdà yìí gbogbo a máa padà sí ẹsẹ̀ àárọ̀ bí Yorùbá ṣe ń gbé tẹ́lẹ̀ which is trade by barter. Mo ní gàrí mo ní dẹ̀lùbọ̀ a máa exchange pẹ̀lú ara wa ibẹ̀ là ń padà lọ. So whether people like it or not, but bí ọfẹ jà ń sìn bí àwọn ọfẹ jà, but èmi mọ̀ pé ẹni tó ń jẹ́ Olódùmarè ó wà ní ìgbèjà àwọn ọmọ Yorùbá báyìí báyìí. So kò sí ní gbogbo anákan la máa borí gbogbo ilé tó ń ṣẹlẹ̀ kọ̀ọ̀kan lọ káwà kan tó máa borí ẹ̀ náà ni. Àmì Ọlọ́run. So báwa ṣe ń pariwo síta yìí ń sìn àwọn kàbá yìí ń sìn peace system yẹn ló fẹ́ set up tọ́wá dẹ̀ ti set ẹ̀ up. Need láti máa lọ báǹkì lọ rí èèyàn kankan mọ́ kò ní sẹ́ni ọkọ tó máa ṣe ń báǹkì mọ́ direct to your phone ni gbogbo yín máa ti ní reference ẹ ti lá account number gbogbo ẹ part of the peace number peace system náà nìyẹn ó ti fún everybody reference so báǹkì ló máa deal pẹ̀lú individual directly ìwọ tó bá dẹ̀ ti oppose nǹkan tí ìjọba ń fẹ́ o ò lè ra kankan nìyẹn o ò lè rajà o ò dẹ̀ lè jẹun so ìgbà wo la wá sì ní padà sí ìwáṣẹ̀ bá ṣe ń ṣe tẹ́lẹ̀ so ìyẹn ní ká tètè mọ̀ sí so let's start protecting our farmers gbogbo àwọn abúlé wa kàtẹ àwa tá àti mọ̀ tá a ṣe ń gbé síbi tá à ń ṣe big boy ẹ tètè lọ máa kọ́ bọ́ ṣe ń dá oko because gbogbo ẹnkùlé yín tí tẹ́lẹ̀ gbé nǹkan sí gbogbo ẹ̀ lẹ́ máa ní ìjì pátápátá pẹ̀lú nǹkan tó ń bọ̀ yìí because àwọn tá à ń bá pò is the foreign military government là ń bá pò main especially America the brain power is United Kingdom unweaponize America against the entire world nǹkan tó ń wá lórí ilẹ̀ yìí is just your resources they don't care whether you die or whether anything happen to you wọ́n ti ẹ̀ kí ẹ̀ kó kàn wọ́n so gbogbo system don set up sí Nàìjíríà àtọ̀dọ̀ wọn ni is to control the population the masses so ẹ̀yin tẹ́ wà ní agbègbè abúlé lọ ṣe ṣí àwọn Boko Haram lẹ́kọ̀ọ́ a máa pa wọ́n lọ lábúlé because ẹ̀yin ni future oúnjẹ táwọn èèyàn máa jẹ because tó bá ti pa àwọn yẹn dànù ẹ̀yin tẹ́ wà ní city you are trapped into that system so o gbọ́dọ̀ follow nǹkan tíjọba bá ń fẹ́ kó tó lè jẹun so ṣé a máa wò lọ báyẹn sìn ṣe bóun lọ ti ní ọtún ti pààyàn pàwọn èèyàn sí Ìbàdàn sí àwọn èèyàn dẹ̀ ṣì ń bẹ̀rù well my own contribution for this morning Ojibayo lọ my brother we will keep enlightening our people. Thank you so much. Hopefully they hear and act. Thank you. Thank you so much. That is my brother
Temi, we love him so much, and he's always giving us as it is. As we are taking the last few callers, Emma Binet mo fẹ́ go according to àwọn tó ti pè ní. So I think we have Tim. Well, it's because àwọn kan restrict pé ní jáde bí ṣe sọ tí sójà bá ti pààyàn ẹ ti ní right ní moment yẹn láti pa sójà náà padà. Sójà ò ní right láti pa ọmọ Nàìjíríà tẹ́ ẹ bá sọ pé ọmọ Yorùbá ni yín because ẹ ní right to protest. Ẹgbọ́n sókè Mr. Timmy almost. ṣé ní nǹkan tí mo máa sọ ni pé sample ẹ ti rí yẹn ẹ wo bàbá ọba àwọn ògbóni yẹn nǹkan tó ń fẹ́ ká ṣe nìyẹn wọn ò fẹ́ ká gbára wa sílẹ̀ máa yẹn ò gbébọn síta láti pa ènìyàn ṣùgbọ́n ó jẹ́ kó yé wọn wípé tẹ́rítírì mi ní bíbá ẹ má wàá invade ẹ̀ mo wà entitled láti protect tẹ́rítírì mi ṣùgbọ́n ìyẹn ni wọn ò fẹ́ ká ṣe asáré dòkúbọ̀ gbogbo wa lárí lórí tó ló gbé dání proper RPG asáré dòkúbọ̀. àwọn weapons tó jẹ́ wípé lọ arrest ẹ̀ kódà wọ́n declare asáré dòkúbọ̀ wanted àfẹ́ sọ púpọ̀ lórí ọ̀rọ̀ wọn ni so ìyẹn ni mo ṣe really talk because there's reason for that. tẹ́lẹ̀ nítorí àwọn èèyàn wa ti sú mi ní ilé náà ni wípé ẹ bá wo fídíò kan tó ń ṣò lánàá lórí social media tí wọ́n ń riot ní Ìbàdàn. àná ti pààyàn mẹ́ta láàárọ̀ ẹ̀ according to ẹni tó fún wa information. sí báńkì tẹ́ ẹ bá wo social media comment àwọn èèyàn èmi ti comment bẹ́ẹ̀ lẹ́nu pé èèyàn burúkú ní ìlú yẹn. ẹni pé màmá kan ṣépè fún àwọn ọmọ yẹn. wípé àwọn ọmọ olórí ibú kíwọ àwọn ọmọ ẹwà àwọn èèyàn táwọn ọmọ yẹn ń dá fún ṣé bóun láti wá ní sí wípé àṣẹ owó tí wọ́n ń kó fún wọn tí central bank ń kó fún àwọn báǹkì yìí àwọn ẹwà já kúrò nínú nylon wọ́n ń lò dẹ̀ sínú cash machine ẹ bá cash machine owó ò lè jáde because wọn ò já owó yẹn kúrò nínú nylon so owó yẹn wọ́n lọ fi ń ṣe business fáwọn aṣáwó owó ní pátí àwọn náà lọ ń tà fún àtàwọn ní POS. ṣé kò wá ṣé every action kan ló máa ń kọ̀ fún reaction ni ṣé kò wá tó káwọn ọmọ yẹn bínú kí wọ́n ń ṣòkò lu báǹkì yẹn àwọn báǹkì yẹn because central bank ti gbówó fún wọn. ṣé wàá túmọ̀ kankan mo rí post kan owó yẹn wọ́n ọ̀dẹ̀ yọ kúrò nínú rap wọ́n dẹ̀ gbé sínú ATM. How many people saw that? Owó tán ní cordis boss ó wà nínú rap so báwo lówó yẹn ṣe fẹ́ jáde nínú machine because ó sì wà nínú rap ẹ̀ ní Òṣogbo lélẹ́yìí. So ẹ̀tọ́ tó ń jà fún nísìn kò ń ṣe the good thing so bó ṣe ń jà fún ṣé tó bá yẹ pé Sunday wà ní the other side against àwa ṣé ṣèbí torí pé gbogbo àwọn táwọn pariwo ẹ̀rí pé mi ò dá sí gbogbo ọ̀rọ̀ gbogbo tó ṣe ń sọ tó ń lọ gbọ̀n yẹn but tó bá yẹ pé bàbá ò wà ní sáìdì wa kí lè àròkó máa ṣẹlẹ̀ so ká máa dúpẹ́ fọ́lọ́run ni pé bàbá yẹn ó fi gbogbo nǹkan ní ẹ̀ sílẹ̀ ó wà pẹ̀lú wa that is more than enough. Ẹ káàárọ̀ mọ́mí Janet. Bàbá mi ọba aṣọ ni Ọlọ́run mo gbọ́dọ̀ pé tí bá parí program. Allah. Okay. Mo ṣe rí mẹ́sẹ̀gì ní sí. Put it there. Ó kù díẹ̀ náà ni ẹ̀gbọ́n mi tí. Ẹ ṣe gan ni. Ọba ni aṣọ Ọlọ́run mo kí mọ́mí Janet. Ẹ káàárọ̀, mo rí pé náà ti ṣe program láàárọ̀ yìí. So one more call, Mr. Noble. Okay, there's another one láti Nigeria. Then Mr. Noble, then I can wind down. Àtẹ plan pé a máa ṣe program mo kọ̀ láti ìta ni mo ti wọlé. So then mo ti sọ fún yín pé wọ́n mọ̀ fìyà jẹ àwọn èèyàn wa. Lótìtọ́, we are not happy that 3 people have been killed. But let me say something.
mẹ́ta tó pa yẹn, that should even put more anger to our mind and our heart. They don't have to support Yoruba Nation. Àwọn tó pa yẹn. But let's remember that they are our people. And we must be there to continue to tell Seyi Makinde, Ajegba. Kí ni mo sọ? Ṣebí Seyi Makinde ni governor of your state. Gbogbo wọn máa jẹgba. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ṣe ní kíákíá Mr. Noble láti Italy. Hello, Mr. Koiki. Ẹ káàbọ̀ sá. Ẹ bá mute background ẹ mọ́lẹ̀. Ẹ pa mọ́lẹ̀. Ẹ pa ẹ mọ́lẹ̀. Ẹ ti wọlé. Mo ti mú tẹ. Ẹ pé tó ọjọ́ mẹ́ta. Prince Abimbola, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí bá mi. Mo kí wọ́n tẹ̀wà ní Dublin. Ẹgbọ́n sókè sá. Okay. Torí pé kí yẹn náà ni. Nǹkan tó ṣẹlẹ̀ ní situation yìí náà ni pé tùmí mo ṣe ń wo náà yẹn pé àti rẹ́dì náà ni. Àwọn ọ̀rọ̀ tí rẹ́dì. Ṣáwọ̀ àbáwọn ti Nàìjíríà. Àwọn ti Nàìjíríà. Ẹ má sọ pé àwọn Yorùbá Nation ti rẹ́dì. Àwa ti rẹ́dì. So a fẹ́ gbogbo wàhálà tó ń ṣe lọ yẹ kó máa ṣe lọ kò sí tó kàn pẹ́. Àwọn ṣe wọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá Nation la jáde nísìn tó ń fa gbogbo wàhálà yẹn kí lè rò pé headline máa rí lẹ́ni nísìn. So bó ṣe ń lọ yẹn ni gẹ́gẹ́ kó máa lọ bẹ́ẹ̀ kó máa rebe bẹ́ẹ̀. Ṣé ẹgbẹ́ máa gbọ́ mò ń gbádùn yín lọ. Káwa tó wá gbé síwájú. Ìyẹn máa wọ̀rán tí ìyẹn wọ̀rán. Ìbọn ní Koiki ló fi dọ́gun lẹ̀. Ṣé èèyàn mẹ́ta tó pa nísìn ṣé Koiki ló gbé wọn jáde gbé kọ́ lọ́jà. Very good. Sọ̀rọ̀ lẹ́yìn náà lórí ṣebí àwọn ọmọ Nàìjíríà láti protest. Ẹ ṣe yàrá Prince. Thank you so much, sir. In any way tí ẹ bá ń ṣe ọmọ apààyàn but nǹkan tó kàn dùn mí lọ́jọ́ ẹni pé àti bẹ̀rẹ̀ rally àwọn èèyàn ò tí ì dé òfìdí wọn kó fi pé bẹ́ẹ̀ tàtà ìwà lápààyàn ti dé nǹkan tó tẹ̀lé lọ́jọ́ ẹ̀kọ́ tó lókè kan tá a sọ ìpínlẹ̀. Àwọn àtẹ̀sí lórí ọwọ́ rárì àwa ti rí ti padà sí drawing table. We might not be perfect but ilé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn ó pààyàn mẹ́ta ẹ gbọ́dọ̀ ni mo sọ ẹ ti ní right to self-defense because kò sí òfin tó sọ pé ní 1999 constitution pé ẹ ní right láti jáde even as fake as that fraudulent. So nígbà tí sójà dẹ̀ ti parí nísìn kí lẹ máa ṣe nísìn ṣe máa wọlé padà ní ṣe máa lọ jòkú yẹn ni ó yẹ kó rí sójà náà ti máa wà nílẹ̀ lẹ̀. Ìyẹn ni àgbáyé máa ṣẹ̀wá dá sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú ìtara náà ń fà àti Biafra gbogbo ẹ fẹ́ rúgbó ó bẹ́tà kó rúgbó because mo sọ fún àwọn èèyàn àti wọn ní ṣé tiẹ̀ máa ṣe báńkì máa ṣí láàárọ̀ ẹ̀ wọ́n ní Koiki kí ló ń fi wá dẹ́rìn sí because èmi mọ̀ pé báńkì ò ní ṣí ẹni tó dẹ̀ rówó gbà níjọ́ Friday ibo ló ti fẹ́ rówó tó fẹ́ ná títí di Sunday títí di Monday ẹ wá ní káwọn èèyàn má jáde wicked government Buhari government yìí àti Yẹmí ó yẹ ká máa pé Yẹmí Ọ̀ṣínbàjò mọ́ ẹ má bínú mọ̀ sí mi ní kí n máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ ẹ gbóhùn sókè bàbá wa èmi ní táyà láti sọ ẹ wọ́n gbọ́ yín. Pé bàbá ṣe sọ náà ni pé nǹkan ṣẹlẹ̀ náà ni pé àwọn pípù tán ṣe kínní náà they are not well enlightened ó náà ní gbogbo ìtumọ̀ yẹn bó máa ṣe rally ní abroad peter wáyé just ordinary tear gas náà máa ju wọn padà dẹ̀ wọ́n máa jòkó tí wọn. ìyìn tí British fẹ́ ló ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn ẹ̀gbọ́n mi ẹ̀yin o ẹ mọ̀ pé tálì lẹ́yìn wà ẹ mọ̀ pé ẹ̀yin tàbí like Britain rárá ẹ hate wa ṣẹ́rí tí Britain ń ṣe lọ́wọ́lọ́wọ́ òun ló ń lọ Nàìjíríà yẹn because Britain ló train àwọn Nigerian military and the Nigerian military let her have one lẹ́kọ̀ọ́ mẹ́yọ àti ẹ̀jẹ̀kọ̀ mẹ́yọ kan jọ if not ẹyọ kan ni kò jẹ́ one so ìtí Britain ṣe òun ló ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn ẹ̀gbọ́n mi so okay nísìn bí ṣe múra bí sójà lánàá iwájú Buckingham Palace ta ló wá náà mi lẹ́gba ta ló náà mi lẹ́gba now kí ló dé tí a padà sí ìtí bàbá yẹn ṣe tẹ́lẹ̀ Awólọ́wọ̀ for 30 years àwọn Afẹ́nifẹ́re ń jà fún wọ́n ń jà fún ó rí gbà adẹ́nẹ́yìn bàbá yìí a nífẹ̀ẹ́ ó àti bún ẹ má bínú sí wa ẹ jẹ́ ká ṣe Yorùbá nation ẹ imagine tí bàbá Adébánjọ tó bá yẹ pé àwọn sọ̀rọ̀ pé Yorùbá nation là ń lọ ẹ mọ iye crowd tó máa tẹ̀lé wọn náà but kí ló sọ wọn náà fẹ́ Peter Obi. àwọn èèyàn kan jẹ́ máa mọ̀ pé yẹ́sì o pé wọ́n ní interest lé Yorùbá nation lórí. Eunice, good morning my sister. mo kí wa yín. lédè Aláàfin yìí náà nìyẹn. they will have the thing inside their mind. wọn ò ní fẹ́ sọ síta pé káyé má sọ pé. àníṣe tí bá kàn sọ̀rọ̀ yẹn àgàgbé àti pé Koiki àsọdún ẹ ti pọ̀ jù bí ẹ̀mẹ́rin kí n má tún sọ àwọn nǹkan míì ni mo rí bàbá Láàfin mo dẹ̀ mọ̀ tọ́ èmi confam èmi àti bàbá mi so kí ni mo fẹ́ fà ń bẹ̀ ni pé bàbá ẹ tẹ̀ jẹ́ kí Koiki tẹ̀ ṣe bí ẹ jẹ́ ká capture ọ̀rọ̀ yìí kó tẹ̀ wà ní rẹ́pọ̀.
And at the end of the day, he died now. Ṣé tó bá bojú wẹ̀yìn nísìn, ṣé in tó fi sílẹ̀ yẹn, is it worth it? The Nigeria tó fi sílẹ̀ yẹn, is it worth it? Ẹ wò Olúbàdàn lẹ́nu nísìn, wọ́n ti pààyàn mẹ́ta. Lọ́mọ wá release ẹ̀. Àwọn nínú tàbádà wí tán àwọn èèyàn ní ẹ. Okay, no problem. Ẹnu ẹni gbogbo àjọ wà. Ẹ ṣé gan ni bàbá mi. Thank you so much. Lágbára Elédùmarè. Mo kí gbogbo wa. Ẹ jẹ́ ká wind down. Ẹ má bínú ẹni tó bá tó fẹ́ pè. Ẹ jẹ́ kí n pa kíní ẹ̀ kí n wá bẹ̀rẹ̀ sí wind down. Mo kí ìyá mi yé ti pin. Wọ́n ní the ongoing film in Nigeria is getting interesting day by day. When we advised them to support the movement, they went bent on voting Tinubu. Tide has turned against them. What we make support the struggle by force has befallen them. Ìyá mi Eunice Ládépọ̀ mo kí yín. Gbogbo ẹni tí ń bá rántí dárúkọ ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn kú mi. Ẹ mọ̀ pé tí ní kí n calm down. Nígbà tí mo dé láti Ìbàdàn ní last year ní ṣá. Mo wá calm down rẹpẹtẹ. Ẹ̀gbọ́n mi Frank àwọn máa ń dọ́gbọ́n ẹ̀ṣá máa ń dọ́gbọ́n yọ wọlé. Yọ wọlé tẹ̀lé fi yọ wọlé ibi tẹ̀lé gbà wọlé yẹn mo sọ pé láìní yẹn ń da nígbà míì. Ó yá ẹgbọ́n sókè ní kíákíá. Ẹ̀yin máa ń ṣà ń lo ọgbọ́n lọ́gbọ́n yọ́kọ́yọ́kọ́ ẹ̀yin ará Ireland. Ẹ̀yin dẹ̀ lẹ bá Britain jà jù. Ẹ̀yin lẹ bá Britain jà jù. So bẹ́ẹ̀ ṣe wá bá Britain jà tẹ́ bá ń sọ fáwọn pé ká má bá Nàìjíríà jà ló máa ń yà mí lẹ́nu. Ẹgbọ́n sókè. Abẹ́ẹ̀ni, exactly. Ó ga ẹpẹ̀lẹ́jà ẹ kú ètò. Òjò ni ẹ. Kẹ́kí èyí máa ń sọ kọ̀ọ̀kan máa ní àwọn tó máa ń sọ. Ẹ̀mí ti background ẹ̀ wálẹ̀ ó sì ń fi jáde. A máa lọ gba Yorùbá nation láì pààyàn láì ṣe kínní. Ẹ̀kọ́ wo eléyìí àwọn èèyàn ń jà fún owó tó jẹ́ ẹ̀tọ́ wọn. Wọ́n ti pààyàn èèyàn mẹ́ta wọ́n ti pa nìbàdàn láàárọ̀ ẹ̀ according to source tó wà níbẹ̀ tó dẹ̀ send the video yẹn ti wà lórí status mi kò ń ṣe pé dem say mo dẹ̀ lè share káàkiri I'm sure kò tí ń káàkiri anyway 3 people have been killed by the Nigerian soldier. Èèyàn ẹ̀yà bíi àwọn tó yẹ pé wọ́n save owó wọn sákàǹtì wọ́n fẹ́ lọ gba owó wọn ọkọ̀ sójà wa kọ́ máa yìnbọn fún wọn kọ́ máa pa wọn. Ta ló tí ó yẹ kí ẹ̀tọ́ ó yẹ kéèyàn kan kẹ́mi èèyàn máa bọ́ lójoojúmọ́ ṣá tó lẹ́tọ̀ọ́ ẹ bá wa bí wọ́n léèrè àwọn tó dẹ̀ yìnbọn fún náà àwọn náà tó bá ti yìnbọn kan pa ò gbogbo wọn máa bẹ̀rù wọn máa sá àníwèrè la máa fi pọ́ọ̀tì wèrè bí ṣe máa ń sọ wèrè la máa fi pọ́ọ̀tì ẹ̀ bàbá mi wọ́n ti pàtà ọ̀nà ó yẹ káwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde bó jẹ́ ìgò ni bó jẹ́ igi ni àwọn akẹ́kọ̀ọ́ ẹ lé wọn padà ẹ lé wọn léré right to defend náà pé ẹ gbàgbọ́ ọwọ́ wọn ẹ̀yìn fáwọn náà ọ̀tá kan everybody jẹra wọn ẹ̀yìn fáwọn náà kọ́mọ̀ pé. Wọ́n ti ní káyé máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n náà la fẹ́ gbé violent wa. Wọ́n náà la fẹ́ gbé violent wa. Wọ́n ní Koiki ló fẹ́ mú violent wa. Ìbọn tó gbé dání ló yàtọ̀ sí yín. Wọ́n gbébọn dání àbí ẹbí kọ́ gbébọn yẹn lẹ̀kẹ́yìn àti wọ́n fèsì wọ́n tó àwọn ọ̀lẹ́ ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ti rí ìbọn yẹn gbà lọ́wọ́ wọn ẹ kojú wọn ẹ̀yìn wọn ẹ máa gbára yín lẹ̀ tẹ́ ẹ bá gbára yín lẹ̀ ẹ máa ṣe orúkú ni. Ọlọ́run jẹ́ aṣọ orúkú. Tẹ́ ẹ bá gbára yín lẹ̀ Ọlọ́run bá ń gbọ́ ọmọ nǹkan tó fi ń dẹ́rù bà wọ́n nìyẹn o wọ́n ti sáré kó gan àmì ọlọ́pàá ẹ sáré bọ́ta ẹ lọ́ọ́ máa dábàá ti yin mi ẹ mọ̀ wọ́n máa ń sọ́nù ilé ẹ̀ mọ̀ kọ́ tó máa ń sọ́nù wá ní ẹ those miscreants wọ́n máa pè wá miscreants ọ̀rọ̀ yẹn máa ń dá lẹ́nu máa ń já ṣáká lẹ́nu wọn ní miscreants. They are all gullibles. They are just go out there and start killing them, shoot them, they will all run away. Okay. Don't mind them, they are just stupid people. Ẹni tó ń ṣèkà fún mi tó ń pè mí stupid. No problem. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Frank. Ẹ ṣé gan ni. Mo máa ń like ọ̀rọ̀ yẹn. Thank you so much. I love every one of you. Gbogbo ẹ̀yin ìyá mi tí ọ̀rọ̀ mọ̀ ń sọ̀rọ̀ yẹn lọ kó tó di pé ẹ̀gbọ́n mi Frank pè wọlé and I love him so much. Night ló máa ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ wà nílé èmi máa ń sọ fún yín pé ìkọ̀kan náà ni gbogbo wa. Àtẹni tó wà labroad àtẹni tó wà nílé. Ìyàtọ̀ kan ní pé there is dignity ní nǹkan táwa ń ṣe ní London. There is dignity ní nǹkan táwa ń ṣe ní England, ní Scotland, ní Wales. There is dignity in the sense that pé tó bá jẹ́ pé mo lọ sí ibi iṣẹ́ láàárọ̀ nísìn kí n má máa fi dé ibi iṣẹ́ báyìí. Lórí burúkú gbogbo oúnjẹ ọdún jẹ́ màmá fọbọ́. Dignity wà níbẹ̀. But kò sí dignity nínú Nàìjíríà. Dignity tó yẹ kó wà nínú Nàìjíríà ni pé kò jí láàárọ̀ nísìn olówó nínú account kó lọ gbọ́ owó ẹ kó dẹ̀ fi ṣe tó bá fẹ́ kódà o lè fi fa gbó. Problem ti ẹni ẹ kò ń ṣe problem tèmi mo kí dáadáa yá wa Pastor Mo mo ti sort it out má tún bí mi pé am I finish almost and we are not going out now it's cold so later
ọmọ kékeré gọ́wọ́ kò mo ti take long oye bíbí ní question látàárọ̀ mo ti fẹ́ ṣetán ó kù díẹ̀ àbọ̀rọ̀ mi yẹn nísìn o ní owó ẹ̀ lọ́wọ́ tẹ́ mọ̀ fídíò ẹ̀ ti wà in circulation ó ti wà in circulation bẹ́ẹ̀ tẹ̀rí lọ́dọ̀ tó rí ó wà in circulation mo ti post ẹ̀ sáwọn platform kankan ó ti wà in circulation then gbogbo ẹ̀yin tẹ́ ń send the video man tó wà naked I don't think it's necessary I'm sorry ẹni tó bá ṣì ní intention pé ẹni tó naked man kan wà naked nínú banking náà it's not necessary to send such a video it's not necessary it's more or less like we're just promoting nudity is what we are doing I mean àtẹ gbọ́ àwọn kan máa ní ẹ̀wọ̀n tó ń lọ ní Nigeria but I don't think such a video I understand the guy is angry he probably will probably reflect back and say maybe he shouldn't have done so or maybe he should have done more I don't know I know there's a lot of frustration presently èmi ò lè jẹ́ kẹ́ paná frustration yẹn àdúrà tèmi ni pé ká dá gbogbo ẹ̀rú kó fọ́ lójú once and for all so iṣẹ́ tèmi láràárọ̀ ni pé kí n bá ń tan epo sí dáadáa but ìtẹ́mi ò ní sọ lórí ti ẹ̀yin tẹ́ ń jáde fún kíní ni pé ẹ má pa wọ́n tó bá pa yín you have the right to defend yourself with anything because Nigeria ó wà lábẹ́ òfin United Nations òfin àgbáyé ó dẹ̀ wà pé gbogbo bí tí ọmọ Nàìjíríà bá ti bínú pé wọ́n jáde fún protest ọlọ́pàá ò gbọ́dọ̀ pa wọ́n sójà ò gbọ́dọ̀ pa wọ́n but òfin àgbáyé kò sọ yẹn ni but Nigeria is a crazy country bẹ́ẹ̀ gbọ́n mi ṣe sọ lẹ́ǹkan tó bá ti rán wọn jáde láti inú barracks let me give you the way things are going to work ṣe rí pé àárí reaction púpọ̀ ní north lórí ọ̀rọ̀ rówó gbà bóyá wọ́n rówó gbà làwọn ò ṣe react ni àwọn kan ní wọ́n rówó gbà tó bá jẹ́ pé the northern part of Nigeria ló ń rúgbó lọ́wọ́lọ́wọ́ nísìn tó bá jẹ́ pé the northern part of Nigeria ni wọ́n rówó gbà délẹ̀ dáadáa ẹ ṣe gan ìgbọ́n mi 75DG on Instagram kí lẹ rò kó máa ti ṣẹlẹ̀ tó bá jẹ́ pé north but so far we've not seen any reaction from the north maybe they have money maybe not but what I can say before we wind down completely is may the souls of those that were killed today in Yoruba land, that's another 3 Yoruba souls that have been taken away. We might not know them now, but we will find out them. These are also heroes because they died for something. Shari gbogbo àwọn buildings tí máa fi wọ́n pé èrè lélẹ̀, most of these people we will recognize them. Kódà tó bá jẹ́ pé ṣé ẹ lè máa rò pé ọ̀rọ̀ tí mò ń sọ pé àsọdùn ni. Irú àwọn tó kù yẹn by the time tí ilẹ̀ Yorùbá bá dé dáadáa kò ń ṣe the illusion tí ẹ wà nínú ẹ̀ fáwọn tó wà nínú illusion à ń sọ pé tí ìran Yorùbá bá tí ilẹ̀ Yorùbá bá dé ṣe rí gbogbo ilé tó gbé yẹn tó bá ti wó ilé yẹn tó bá kọ̀ọ̀kan míì tó jẹ́ tìgbàlódé sí a lọ fi plug sí pé this person live there from time to time just bí ṣe lọ mú yín lọ sílé Lugard lánàá there are so many plug council ló máa wá sọ pé onígbà kan ní 20 years ago ó lè má tó yẹn mo kàn fi ń ṣe example pé nígbà tí structure bá ti wà láti gbàlúwa wọ́n lè wá sọ ẹ mọ̀ pé because gbogbo there is going to be a lot of job wà tá a máa ṣe gan so wọ́n pa bá mi ṣe máa ṣe o olórí burúkú Sanwó-Olú àti máa ní prison nígbà yẹn a máa ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ gbogbo wọn máa ṣẹ̀wọ̀n ṣáni kò sọ́gbọ́n ẹ̀ agbára táwọn Olóòpá àwọn ní àwọn jẹ́ gọ́fúnà àwọn ní sójà DSS tó ìjọ tí Nàìjíríà bá ti fọ́ ibikíbi tí Sanwó-Olú bá sá lọ a máa mọ̀ kódà kó máa lo disguise bíi Buhari kó máa change orúkọ kò sọ́gbọ́n ẹ̀ àárẹ̀yàn kan tó máa sọ pé ẹ̀yin tẹ́ ń wá Sanwó-Olú ẹ̀yin ọ̀dẹ̀ ṣé mo fi tó wà ó wà nínú Cyprus ibẹ̀ ló ń gbé pẹ̀lú ìyàwó ẹ̀ tuntun tó fẹ́ because èyí tó fẹ́ tẹ́lẹ̀ bí ìyẹn ti kọ́lẹ̀ ìyẹn ti kọ́ ọmọ lọ ok àwa rán àwọn Yorùbá investigator lọ síbẹ̀ àwọn èèyàn wá monitor ẹ̀ dáadáa ìjọ tá a bá ti mọ̀ pé bẹ́ẹ̀ ló wà àwa request pé ẹni yìí
ó mọ̀ nípa ikú Bámiṣé abẹ́rẹ́ ẹjọ́ pẹ̀lú ẹ̀. So some of you think all this is a joke. Iṣẹ́ pọ̀ tá máa ṣe. So irú Bámiṣé yẹn náà nísìn ibi tó gbé gbẹ̀yìn kó tó di pé wọ́n pa àwa gbé flag àlẹ́mọ́ bẹ́ẹ̀ pé Bámiṣé àyànfẹ́ live there, and that is how we will remember a lot. Àwọn kan wà a máa ṣe statue fún wọn, a máa decide ibi tí statue yẹn máa wà, but gbogbo ẹni tó pa nílẹ̀ Yorùbá gbogbo ibikíbi tó bá gbé a gbọ́dọ̀ fi flag síbẹ̀ láti fi ṣèrántí wọn. Sọ́jà Nàìjíríà mo mọ̀ bí Yorùbá lọ́kọ́ jáde lénìí àbí gòdògòdò àbí àwọn Fúlàní terrorists, but one thing I can tell you is the Nigerians have not come out yet. By the time they come out in their full, sójà máa sá lọ. Sójà máa sá lọ. So those of you at home, ẹ ṣọkàn akin. Mo mọ̀ pé bullet ò ń ṣe tó dá lára. But let me say something. The more the pressure, the more we are collapsing Nigeria. Election yeye mo máa ń gbádùn orúkọ yẹn ẹ̀yin àti ìwà pẹ̀lú ẹ̀wà. Nigeria is at the last bus stop. It will eventually break. Thank you so much, Mr. Peter Oluwafunmi. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Ọlọ́run ọba Elédùmarè kò ní palẹ̀ Yorùbá rẹ́. Gbogbo àwọn tó dẹ̀ ń gbèrò pé kílẹ̀ Yorùbá kó parẹ́. Ẹ̀wò fún mi gan ti sọ pé no, mo ti try. Ó ti fún mi ní red signal. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Play anthem wa ká tó bẹ̀rẹ̀. So ẹ jẹ́ ká play anthem yẹn. Ká lọ relax. Kémi náà tún lọ wá nǹkan mí ṣe àwọn ọmọ ọdún agan ẹ̀jẹ̀ ń gbádùn láàárọ̀ ẹ̀ wá bínú. Mo wá fi Elédùmarè. Àwọn ọ̀bá ọmọ Yorùbá kọ̀ọ̀kan jà. Ìta kan sọ fúnra wa ni pé ọ̀nà tí a fẹ́ fi sọ fún àgbáyé pa fẹ́ lọ ọ̀nà yẹn kù díẹ̀. But one thing is, táwọn kan bá sọ pé àwọn tún mọ̀ ọ̀nà míì. Yes, 3 years mo ti sọ pé Nigeria is a big elephant. Bó bá ṣe mú kọ́ ṣe pa ọmọ Yorùbá kan náà ni gbogbo wa. So tó bá gbà gbogbo àjọ wà ń bẹ̀. Bọ́ọ̀dẹ̀ gbà táwa bá gbà gbogbo àjọ máa wà ń bẹ̀ náà ni. So ẹ̀nà ni mo tún fi sọ̀rọ̀ yẹn. Ó yé yín bẹ́ẹ̀ yẹn. I'm checking out now. Kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀. Ìgbàgbọ́ bàtí bẹ̀rù ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Kankan àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ògo adúláwọ̀. Yorùbá nation. No. Yorùbá nation. No. Yorùbá nation. No. Azeez kò ní bàjẹ́ fún ẹ̀gbọ́n mi. Owó tẹ́ fi ránṣẹ́ sí mi lánàá lórí Cash App. Òun mo fi rárá gbádùn ara yé mi lánàá kí n tó wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ìrànlọ́wọ́ fún platform náà. Thank you so much. Bẹ̀ ṣe ń tọ́jú èmi náà lẹ́ ń bá mi tọ́jú àwọn ọmọ Oòduà. Ọlọ́run bó wá ń tọ́jú èmi náà á bá ń tọ́jú àwọn tó wà nílé. I know the stress is a lot, but àwa la máa borí federal government of Nigeria. Have a very good afternoon and bye for now. I finished. I'm thinking music.